kí ló dé àrípé lápapọ̀ wọ́n sọ pé apá òpìnà gbogbo wọn àwọn màdáìbì mẹ́rẹ̀ẹ̀rin wọ́n sọ pé apá òpìnà kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀ wọ́n ní ẹgbàá wọ̀rọ̀ wa látọ̀dọ̀ Jundub sọ yìí pé haddu sahir darbatun bis-sayf ìyà tá a fi jẹ òpìdán àwọn alásàsì àwọn aláwo àwọn àlùfáà ìyà tí ó jẹ wọn ó náà ní ká fi ìdà ká fi bẹ́ wọn lọ́rùn. Ibn al-Qayyim ní kìí ṣe pé ẹ mú ìdà ẹ wàá mú ara dà ẹ kàn fi gbá wọn lọ́rùn pé wọ́n máa gbọ́rọ̀ ẹ fi bẹ́ wọn lọ́rùn. tọ́lá lómi ó rò pé wọ́n fi nà wọ́n lọ́rẹ́ kìí ṣe pé wọ́n fi dà nà wọ́n lọ́rẹ́ o ẹ fi bẹ́ orí rẹ̀ dálẹ̀ kí kálukú sinmi. Umar radiyallahu anhu ó sọ̀rọ̀ kan etí Imam Ahmad gbé jáde bi sanadin sahih ọkọ ìwé tí gbogbo àwọn governors tí wọ́n bẹ lábẹ́ ìjọba ẹ̀sìn Islam ani qutulu kulla sahirin wa sahira gbogbo òkùnà lọ́kùnrin gbogbo òkùnà lóbìnrin pípa ní kẹ́ ẹ máa pa wọ́n gbogbo òkùnà lọ́kùnrin gbogbo òkùnà lóbìnrin pípa ní kẹ́ ẹ máa pa wọ́n. ó túmọ̀ sí pé gbogbo ìjọba tó bá jẹ́ ìjọba gidi ìjọba tó bá dángájíá inú sẹ́tọ̀ ẹ̀ kọ́kọ́ sí náà nù gbogbo òkùnà mi tó bá wà kó lọ kó wọn jọ kó pa wọn. Praise the Lord. Ẹ̀yin náà ẹ wo nǹkan tá a gbọ́n sí ìgbàlàdà ń bẹ ìgbàlàdà ẹ jẹ́ kí kọ́kọ́ ka àdìsí tí màá yẹn kà àdìsí àkọ́ tí wọ́n kọ́ kà ó wà nínú Miskat Al-Masabi 3552 Jundub ṣẹ́dẹ́pẹ́ nítorí ìgbà ọ̀rọ̀ wa ẹni tó ṣẹ̀gbà wáyé látọ̀dọ̀ Jundub sòun náà ni ìjìyà fún òpìdán fún àwọn tó ṣe magics òun ni ìyẹn ni kan bẹ́ orí wọn tí màá yẹn kà ẹgbẹ́ màá yẹn náà ṣàlàyé pé stone with the sword pé kì í ṣe pé kán fi nà wọ́n lẹ́yìn ọ̀run ni wọ́n ń sọ o kán bẹ́ orí wọn kúrò òun ni. The second hadith tí wọ́n kà tí wọ́n fi sọ nípa Ibn Umar Ibn al-Khattab tóun náà ṣe pé wọ́n send àwọn message sáwọn governors pé kán pa gbogbo àwọn òpìdán so ìyẹn wà nínú Sunan Abu Dawud 3043 ó ní narrated Umar Ibn al-Khattab Amir Ibn Aus and Abu ẹ wo mo kí ẹ̀yin aláwẹ̀ bó o ní sáwẹ̀ ń lọ ẹ̀yin mùsùlùmí alálàáfíà aláwọ̀ ò ní kóyàn pọ̀ ń bì í mo kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè o lábala lérèfé tá a mọ́ ti gbójú wíńdò yọjú náà lágbà wọlé o sẹ́rí tèmi ní sọ wọ́n ń pín fọ́nrán kiri wọ́n tiẹ̀ ló ti pẹ́ ṣùgbọ́n mo rò pa nílò ẹ̀ ní táìmù yìí àwọn ọmọ àlè ti pọ̀ láàrin Yorùbá o ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ jẹ́ ti mùsùlùmí ẹ̀yin lẹ́ẹ̀jàjà yìí o yìí sáà lábàáyín jà ó sẹ́yìn gbọ́ kán mọ́ bẹ́ àwọn èèyàn lọ́rùn tán bá bẹ́ gbogbo àwọn baba ńlá baba wa lọ́rùn tó sì jẹ́ wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe lágbọ́njú bá làwọn baba ńlá wa la mọ̀ wọ́n mọ́ tí ká náà ti bẹ́ gbogbo àwọn baba wa lọ́rùn ǹjẹ́ àárẹ̀ èèyàn di mùsùlùmí nínú àwọn ọmọ wọn sìn àti wípé kí ni pidánpidán ṣe súnmọ́ ìṣẹ̀ṣe ọ̀tọ̀ ní pidánpidán bọ́ bá tiẹ̀ wá pidán jù bẹ́ẹ̀ lọ ṣé ìdájọ́ rẹ ni kẹ́ ẹ bẹ́ lórí ìwọ tó bẹ́ẹ̀yàn lórí àtẹ̀ntì ń pidán ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ mi káti ẹlẹ́ṣẹ̀ lẹ́ni tó ń pidán àti ìwọ tó bẹ́ẹ̀yàn lórí ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ méjèèjì tira wọn ìwọ pàpà bẹ́ lórí òun bẹ́ẹ̀yàn forí fọlọ́n sọ́lọ́n ló ran oru sẹ́yìn ẹ gbọ́ ṣé n tán fẹ́ gbé wá fún sàríà lélẹ́yìí nílẹ̀ Yorùbá kán máa bẹ́ẹ̀yàn lórí ẹ̀rí bó ṣe ń fọwọ́ sọ́rùn gbogbo ìṣe tí àwọn Boko Haram sì ń ṣe náà ò jù yẹn lọ wọ́n á rẹ́ èèyàn lọ́rùn bí ìgbà téèyàn rẹ́ ẹran tàbí díẹ̀ kẹ́ ẹ bá mọ̀ táwọn ẹ̀ bá ń pariwo wípé ẹ̀sìn yóò lálàáfíà nú ẹ̀yin tẹ́ ẹ jójú lówó ọmọ ọkọ mùsùlùmí ẹ mọ́ wòran o ẹ̀yin ni kẹ́ ẹ ṣe iṣẹ́ yìí gbogbo àwọn onímọ̀nà fìkì àárín yìí tó jẹ́ wípé ẹ̀mí pípa ló wà nù wọn bẹ́ẹ̀ ṣe eradicate wọn tẹ́ fòfin mú irú eléyìí ní ìsìn ó yẹ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ rẹ̀ kò ní ìdí ẹjọ́ wẹ́wẹ́ kò ní ìdí pé ẹ wá wò ó kò ní ìdí kẹ́ ẹ ṣépè fún lórí online ọmọ Yorùbá ní sọ kìí sọ ọmọ Yorùbá máa lè lẹ́ni yìí èmi ò mọ̀ rí ó yẹ kán wá jáde tíjọba ò bá fòfin mú àwọn ẹ̀yin ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tí ń bá wí ẹni tó jó Kùránì gan ò ṣètò yìí èmi ò tí ì gbàgbọ́ pé inú Kùránì ló ti ń ka ilé ìjáde tó bá jẹ́nu Kùránì ni tá àwọn tó wáá jó lọ́jọ́ sí kílẹ̀ ń bú wọn fún tó wáyé pé inú Kùránì ti ń ka pé kán pààyàn jáde tó lọ jó in fact ara àwọn nǹkan tó yẹ kí ta lọ lọ́hùn kó fi púrúfù tó ń ṣe kìíní amọ́kànjẹ́ apàdà sẹ́yìn torí àwọn alálàáfíà ẹ wá ẹni ìkẹ́ ẹ fòfin gbé kó ṣàlàyé iye èèyàn mélòó ló ti bẹ́ lórí tó ti pa kó fi dá rẹ̀ tọ́lọ̀ múlẹ̀ lọ́wọ́ pé kó fi máa bẹ́ èèyàn lórí kó mú síta.
Agúnjìnà ẹni tán sọ òye yín kò clear sí i wọ́n ní òbé kì í ṣe bàbá wa òbé o wọ́n ní kí Fubara kórè òbé Wike kórè gbọ́ràn kórè tẹríba kórè bu ọlá fún Wike ìtumọ̀ ẹ̀ náà ni pé Wike lọ̀gá àwọn làwọn ń tẹ̀lé iṣẹ́ gbogbo tó ń ṣẹlẹ̀ ní Rivers ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí gbogbo ẹ̀ á sí láwẹ́ á mú yín débẹ̀ ìṣe tí Wike náà ti ń pè fún pé kí wọ́n rè impeach Fubara gbogbo ẹ̀ náà láti gbọ́ ṣé Fubara náà mọ̀ ti gentle òun náà mọ̀ ti gentle báyìí ẹ̀rọ orin tó ń kọ àwọn ti Wike rẹ̀ o gbọ́dọ̀ òbé rẹ̀ ó sì ń gbìyànjú láti òbé ó ní gbogbo ohun tí wọ́n bá fẹ́ lòun ó ṣe nǹkan mọ̀ yẹn o Wike ti wá di ọ̀gá tó fẹ́ dọ́lọ́hún ní Rivers ní àgbẹ̀yìn débẹ̀ nínú gbogbo àkójọpọ̀ ròyìn lónìí. ẹjẹ́ kò ń bẹ́ẹ̀ ṣe ìgbàgbé arábìnrin tó give testimony tó lè òun ra ilé 500 million wọ́n lọ́wọ́ ti bàbá yìí ó ti wà ní court ó ti sọ̀rọ̀ kí ló sọ gangan ibo ló ń yí ọ̀rọ̀ sí ó mọ̀ fẹ́ mọ̀ yí sí spiritual money àgbẹ̀yìn débẹ̀ lónìí o ibi tó ti sọ̀rọ̀ nù court nílé ẹjọ́ bóyá ṣọ́ọ̀ṣì ló fi ọwọ́ òfin mú bóyá àwọn míì àwọn ọmọ ṣọ́ọ̀ṣì àwọn ará ṣọ́ọ̀ṣì ló tó fẹ́ bá tán ló fẹ́ bọ̀n lórúkọ jẹ́ bóyá náà fọwọ́ òfin mú gbogbo ẹ̀ náà láàgbọ̀ lẹ́nu rẹ̀ lónìí. ó dáa ní báyìí ẹja dé Ìbàdàn Ìbàdàn náà la wà inú oko kan wọ́n ní kò jìnnà sí agbègbè UI University of Ibadan níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé arákùnrin tó fẹ́ sọ̀rọ̀ á tẹ ohùn bàbá yìí sí òkè á sì sókè kẹ́ lè gbọ́ níbi tó ti ń sọ wípé mọ̀ rí ibi tó ti ń ta ọjà bíi tayé àtijọ́ tí wọ́n lé ọjà alẹ́ tí ò sì ṣèyàn tí ń tajà ń bẹ̀ tán sì kọ àkọlé síbẹ̀ iye tán ń tà á tán sì ní ẹ mọ́ fowó sẹ́gbẹ̀ẹ́ làn wá pé sínú Nàìjíríà náà wà àbáwọn èèyàn ò mọ bíi ní wọ́n láwọn èèyàn sì ń rìn kọjá wọn lọ wọ́n bọ̀ wọ́n sì jí ọjà wọ́n jí owó ṣùgbọ́n àwọn kọ́ àwọn fowó sí wá dúró de ìgbà tí ẹni tó ń tajà gan tí ó wà ńbẹ̀ táwọn ò bá ń jókòó wá béèrè àwọn question lọ́wọ́ ẹjẹ́ àwò bọ́n ṣe bí wọ́n àti ibi tán máa ń fowó sí àti pé sí èèyàn ìjí owó wọn ń bẹ̀ ní lójú títì lójú gbangba táyà. The owner, I asked him some questions that why is he putting price tag? So who are we going to give the money to? He said we should drop the money. And I didn't think this will ever happen in Nigeria of these days. I know it used to happen in those days. But in Nigeria, in UI, ladies and gentlemen, I want you to listen to the owner. Baba, what's your name? My name is Edward. Edward, okay. Baba, why do you do this you are doing? I'm doing it the purpose of my life. Okay. To save my life and to eat with my children. Okay. But are you not afraid that if somebody comes, he can pick any of these products and not drop the money? Or even if he drops the money, another person can come and steal the money away? And when he steal it away, it's left for him. Whatever he will receive, people will hear from him. So every time, since the time you have been doing this, has any money been stolen? No. So whatever anybody takes, you still find the money Yes, there. I will find inside the money inside my bag when I put the money. Okay. Because I've already put the bag here already. Okay. I'm sure that whosoever, if you just drop it, where I put my label. Okay. So how long have you been doing this? It's over 4 years now. 4 years. That is very, very interesting. This gives me hope again that Nigeria will be better. By the grace of God, Nigeria is better, but we are the ones doing ourselves. Sir. Good. How? Because we know the purpose where we are doing ourselves. This is what someone is using to preserve his life, to save his life. Then we pick it, say, what can you do? Don't ask someone, what can you do? Because you will ask him, what have you done? You cannot ask someone, what can you do? That's why we say we are going to Christian, we are die, offering and offering. All these mad people, is what they use their heart to do. It's greater more than what people do there. That is the thing when they say. Because this is a proverb now. I put it here for my sake. When I put it, so far I put right, I went to inside the farm to go and walk, to see for another one. But when I come here, someone pick it, whatever happened to him, they will say, I'm not the one who do it. It's what he did it himself. Thank you. ó náà láti gbá yẹn o bàbá sọ wípé ọmọ ní Nàìjíríà bẹ́tà àwa là ń ṣera wa èèyàn ní ṣé èèyàn ó ní kò sí ní tó ṣe Nàìjíríà àwọn èèyàn nú ẹ̀ ní nǹkan rọ́ọ̀lù. bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ Natasha ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ lónìí o kí ni
àwọn senate fi dáhùn tó náà ti sọ̀rọ̀ báyìí wọ́n sì ti fìwé ránṣẹ́ lẹ́tà gbọ̀nàgbọ̀nà náà kọ ránṣẹ́ sí IPU ìyẹn lábẹ́ àbúradà UN United Nations. Kí ni tán kọ́ bẹ́ẹ̀ kí làwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin kan ń sọ náà lórí ọ̀rọ̀ yìí gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀dínlẹ́ gbọ́ nínú ìròyìn lónìí. Any contest, I have cancelled the contest. No more contest anymore. For people that came from America and London, was I? I have not offended anybody, but if you feel I have offended you, please forgive me. Don't destroy the work of God in my hand. I apologize to those who feel I disrespect them. As a matter of fact, I'm a member of your party from now on. Leave my church alone. Amen? Any contest, I have cancelled the contest. No more contest anymore. Because the day may break, you will hear another voice under my picture. Am I right? I want to be focused and do the work of God. I have so much respect for my elder brother. All right? I wasn't challenging you. In age, in politics, in everything, you are more than me. I cannot challenge you. Please, let there be peace. bẹ́ẹ̀ rántí pásítọ̀ yìí ni pásítọ̀ tó challenge ìṣòwò rẹ̀ tọrọ sọ̀rọ̀ láàrin wọn tẹ́ni kó gbé ẹni tó ní àrùn rọpárọsẹ̀ wá póun ó wòsàn ní kíákíá òun ló ti jáde padà póun ò ṣe mọ́ o pé ẹ̀mí tó líìdì òun síta wọn ò mọ ẹ̀mí tó tì òun síta ó ti bẹ́ ṣòwò rẹ̀ báyìí àmọ́ ń tó rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́ àmọ́ ń tó fà á tó fi lóhùn ò ṣe mọ́ ó sá ti ní òun fẹ́ fèsì ìjọ òun fẹ́ fèsì tó kàn òun pé gbọ̀ràn mi dẹlẹ́rù lòún ṣe débi èyí tó ń ṣe òun pé kánjọ kan fóun lẹ̀ pé pàápàá jùlọ ariwo tó ń palẹ̀ òun lórí ti pọ̀ jù wọ́n lòun ti wọ kómà wọ́n ní nǹkan sẹ̀mí òun pé nǹkan kan ò ṣe òun sì ń gbàdúrà fáwọn èèyàn pé controversy tó ti tibẹ̀ yọ látìgbà tóun ti ṣe challenge pé ó ti pọ̀ jù pé kánjọ kan fóun lẹ̀ privately òun ti kọjá ààyè òun sísòwò rẹ̀. Ní báyìí a wá dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ bàbá Ọbásanjọ́ fẹ̀sùn kan ààrẹ Tinubu lórí Coastal Road tí wọ́n ná owó ribiribi sí ní ìpínlẹ̀ Èkó sí Calabar ṣùgbọ́n ẹni tó jẹ́ mínísítà fún ètò iṣẹ́ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu náà ti wá dáhùn báyìí o ṣùgbọ́n gbogbo tí bàbá Ọbásanjọ́ mọ̀ sọ kì í mọ̀ sọ̀rọ̀ kékeré wọ́n ti kọ̀wé mi báyìí ẹ mọ̀ pọ́n sọjọ́ ọ̀bí láìpẹ́ ẹ gbọ́nú àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n akọ́kọ́ fẹ́ mú ìdáhùn tí Umahi tó jẹ́ Minister for Works tó fi dáhùn ó ní àwọn ò waste owó ó lóun ò ní bọ́ Ọbásanjọ́ jà òun ò sì ní sọ̀rọ̀ àlùfàǹsà sábàlagbà ṣùgbọ́n kán jọ kán dira wọn mú kán mètsọ́nu lórí ọ̀rọ̀ báwọn ṣe ń ṣèjọba àwọn náà ṣe ti wọn wá ti pé àwọn mọ tí ọ̀nà máa dà fún ọmọ Nàìjíríà pé yóò mú ìrọ̀rùn wá fún ọmọ Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló sì ti ń béèrè pé kí ni àtúbọ̀tán títì tán ṣe tán náà dúró owó ìsì tán fi 400 kìíní kan bílíọ̀nù náírà ṣe 1 kìlómítà pé kí ni ó já sí fún ọmọ Nàìjíríà ṣé góòdì lẹ fẹ́ tẹ́ sórí ẹ̀ ni ṣùgbọ́n ẹ gbọ́ gbọ́ ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ nínú àkójọpọ̀ ìròyìn o. fọ́nrán táwọn fi káde gbogbo abala lérèfé ńlẹ̀ lónìí ó ní wàhálà tó fẹ́ súyọ látàrí fọ́nrán kan tí àwọn ọmọọṣẹ́ lọ́mà ṣe àwọn tó máa gbálẹ̀ road managers wọ́n ní wọ́n increase owó àwọn náà bá yarí náà bá ṣe fídíò náà bá call out àwọn ọ̀gá wọn àwọn ọ̀gá wọn náà bá sọ̀rọ̀ pé ṣé wọ́n sọ fún yín pé wọ́n gbà yín síṣẹ́ directly ni ṣèjọba ló gbà yín síṣẹ́ ni ṣé ìjọba ìpínlẹ̀ ló gbà yín síṣẹ́ pé ṣebí contract worker ní ṣebí private ló employ yín fáwọn kí ló wá dé tẹ̀ ń fọwọ́ lálẹ́ fún ọmọ wa ní nígbà tó ń ṣòfin ṣé wọ́n sọ pé òfin tìjọ àwọn iléeṣẹ́ ìjọba nìkan ni ṣebí àwọn private náà wọ́n gbọ́dọ̀ gbé owó àwọn òṣìṣẹ́ wọn sókè 30,000 40,000 tẹ́ ń san fáwọn ará bíi wọ́n á gbálẹ̀ gbà gọ́tà mo wà lẹ́kọ̀ọ́ ńgbà kan wọ́n máa tọrọ owó ní tán bá ti ń gbá gọ́tà báyìí tán bá ń gbálẹ̀ àwọn ìyá yẹn wà mọ́ báyìí wọ́n tún máa tọrọ owó pé iye tán fáwọn òtó lábẹ́ òrùn lábẹ́ òjò wọ́n sì ní kíìtì wọn dáadáa wọ́n ní wọ́sọ gidi fún wọn. ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. wọ́n tẹ̀yìn pípọ̀ iṣẹ́ ẹja ìkà tẹ́ ṣe fẹ́ ẹja ọ̀dájú báyìí ẹ jókòó sínú ọ́fíìsì yẹn wà nínú ọ́fíìsì ẹ fi báyìí ẹ fi gbé owó lọ bí tí àwa tá à ń ṣiṣẹ́ ní títì a máa ra gbálẹ̀ a máa ra instrument kò ṣe pé bẹ́ẹ̀ fún wa ní instrument kankan kò sí allowance kankan fún wa. firstly salary wa ti gbọ́ láti August ní pé salary ti di 85,000 naira minimum wages fún ẹni tó kéré tó ti ṣe lábẹ́ ìjọba
85,000 naira láti August 2024 láti August ní bẹ̀rẹ̀ sí ní postpone wa August September October November December àwọn CEOs wa àwọn supervisors wa wọ́n postpone wa pé ẹ má wọrí oṣù yìí a máa rí and things keep increasing every blessed day oúnjẹ wọn transportation ni wọn gbogbo nǹkan ló wọn instrument tẹ́lẹ̀ tàbí ṣiṣẹ́ ní ọ̀dọ̀ wa ń bíbá yìí ẹni tó bá ra ìgbálẹ̀ tó kéré jù òun ló lo ìgbálẹ̀ 2 sí 3 láàrin oṣù kan ìgbálẹ̀ yọkan is 1,000 naira ẹ̀jẹ̀ one disburse 30,000 naira fún wa nínú 85,000 naira ṣé kì í ṣe kà nìyẹn ẹ̀yin ọmọ Nàìjíríà ẹgbà wá ṣé kì í ṣe kà nìyẹn nínú 85,000 naira tó wọ́n ń sọ ẹ̀jẹ̀ disburse 30,000 naira fún wa. ìka ní ìka of Africa ni wọ́n torí ẹ̀ láti bá ń fẹnu sí ẹ̀rí pé ìka làwọn ará bíi ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ń gba owó lórí lọ́dọ̀ ìjọba lórí ìkọ̀ọ̀kan nu wọn wọ́n ń gba ojú owó 85,000 tán increase ẹ̀ sí wọ́n wá ń disburse 35,000 fún wọn fún wọn ní nǹkan tán fi tí ò ti ẹ̀rántí fún wọn ń gbálẹ̀ ni ó fún wọn ní aṣọ tán máa wọ̀ ó kàn dàbí àgbẹ̀ tó ń lọ sóko tí ò mọ̀ọ́kọ́ dání sọ́wọ́ rẹ̀ ló fẹ́ rèé fi kọbè ó mà ṣe ni láàánú o àwọn tán ń gbálẹ̀ tán tún kinní ṣe ẹ wà lè tọ́jú wọn ẹ lè ra gbálẹ̀ ẹ lè ra nǹkan kan fún wọn wọ́n sì ń fẹ̀mí wọn wéwu kì í ṣe pé bóyá safety kinní kankan wà fún wọn o kò sí safety kinní kankan wọn yìí blọ́ọ̀kì títì fún wọn o wọn yìí mójú tó wọn o wọn kan ni ó mọ̀ jẹ́ mùlá orí owó wọn wọn kan ni ó mọ̀ jẹ́ contract job ti wá pọ̀ jù ní Nàìjíríà tó yẹ kán gba àwọn èèyàn ṣiṣẹ́ directly àwọn ọ̀gá kan ó tún wá rè create agency wọ́n wà á máa gba owó tó tọ́ sí àwọn ará bíi wọ́n wà á máa fún wọn ní peanut. lábẹ́ igi òrombó ibẹ̀ la gbé ń ṣeré wa inú wa dùn ara wa yá lábẹ́ igi òrombó. abẹ́ẹ̀ rí pé ìpàdé ọlọ́mọlé lábẹ́ igi òrombó la ti ń ṣe níbi tí Ọlọ́run ti kó wa jọ àtàgbàlagbà àtọmọdé ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa àjọ ń kọ́ mọ́ lùbọ̀ ń bẹ́ ibẹ̀ la ti ń ṣe tá à ń gba tẹ́gùn abẹ́ẹ̀ rí mo fẹ́ kẹ́ ẹ mọ́ píkṣọ̀ gbogbo bàtà bá wá láti wá pàdé nínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè ẹ mọ́ imagine pé abẹ́ igi òrombó la wà ó dáwọ́ ẹjẹ́ wá kọrin tí ìyá wa Ṣadé Johnson tí wọ́n fi rán mi iṣẹ́ gbogbo bí ẹ bá ṣe ń bá mi kọ́ sínú comment section lèmi náà mọ̀ rí mo sọ fún yín mo mọ́ ganu sínú comment section ni báyà wa Ṣadé wọ́n ní kí n bọ̀ kọrin yìí orin ilé náà fẹ́ jọ folk song ṣùgbọ́n èèyàn kan ló kọ́ àwẹ̀ o tèrè náà tèrè àwẹ̀ o tèrè náà tèrè lẹ́sùbọ́ ọkọ̀ yòókù tèrè náà ọkọ̀ dèjò sọ́nà o tèrè náà àwẹ̀. wọ́n láwọn Àkúrẹ́ kan ló kọ́ ọmọ Oǹdó mu ni ó dáa ó ti ẹ̀dá ibi tá a gbà wọlé ẹ̀yin Oǹdó kí n tó kíra mi ẹ̀yin Oǹdó ẹ mélòó mo pè yín gbogbo ẹ̀yin ọmọ Oǹdó tó wà bí ìyàwó Elizabeth tẹ́ wọ́n ní Bobby ria ẹ pẹ̀lẹ́ o bẹ́ẹ̀ náà ni ìyá wa ní Rhode Island náà ó dàbí ìyá wa Olúwatúnmísí àkùtì bàbá ó kọ wọn náà ó pè ilé wọ́n ti ẹ̀jà mọ́ púpọ̀ ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní Oǹdó yẹn kò fanimọ́rọ̀sì rárá kí odidi ìjọba kó mọ́ sọ fún àwọn aráàlú ìyá wa kan ti ẹ̀ ṣàpèjúwe pé wọ́n ti gba owó ẹ̀mí wọn náà ṣe ń fẹ̀mí wọn ṣòfò ó tọ́ ni èmi náà rántí wọ́n bá ti bẹ̀rẹ̀ òṣèlú wọn báyìí òṣèlú náà dandan wọn òṣèlú sọnù tán ọ̀jẹ̀lú náà aráàlú náà ó kó ta wọ́n mọ̀ gba 5,000 mọ̀ gba golo ráìsì ẹbí kan la rí lẹ́kìtì lọ́jọ́ sí àbí ní Oǹdó náà ní kánú méjèèjì tó yẹ pé fúnra wọn náà ni ìyá yẹn ń jẹ́wọ́ tí àwọn ọmọ ẹ̀ ń palẹ́nu mọ́ pé kó mọ́ sọ̀rọ̀ sí irú ọ̀rọ̀ yẹn sí kámẹ́rà tó lọ ẹjẹ́ kó ń sọ̀rọ̀ ìgbọ̀nmírè jí mi sọ̀rọ̀ ó náà fún alówó ìdìbò sì lọ dáadáa ṣùgbọ́n wọ́n fún alówó ní ìyá òun mọ nǹkan kan ó kàn sọ sójú kámẹ́rà àtúbọ̀tán rẹ̀ rí kó di ẹni tẹ́ ẹ gbé sórí ipò kó mọ̀ ṣèjọba ní lórí kí agbẹnusọ rẹ̀ jáde síta kó sọ wípé ẹ padà lé olórí yín ní fìyà jẹ yín wọ́n mọ̀ sí àbí kẹ́ẹ̀rì lọ mọ́ bá àwọn ọlọ́pàá kẹ́ẹ̀ tó wọnú oko ẹ mọ́ rí forúkọ lẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá kan mọ́ tẹ̀lé yín wọnú oko mú ni ẹ rí wípé ìjọba yẹn ti gbà wípé ìlú yẹn ò safe
ṣùgbọ́n tó jẹ́ media speaker person náà tó jẹ́ bí special adviser lápè lórí ọ̀rọ̀ ààbò òun náà ní àwọn kan ní ń gbé ìròyìn kìíní kan pé ìlú àwọn safe ṣé bóun ni ẹlòmíì ti sọ pé ìlú àwọn ìlú yìí ò safe yẹn mo sì wá gbọ́ wọ́n ní ìlú ààbò tó ń sọ yẹn wọ́n ní bàbá Fáláyé wọ́n náà lọ jọba ń bẹ̀ ní tó wá mú kíjọba máa nawọ́ padà sí àwọn aráàlú rẹ̀ pé rè bá àwọn olórí yín ta náà ń bá wí pé àwọn olórí yín mọ̀ sí bọ́n ṣe ń jiyàn gbé ta ń nawọ́ àbùkù sí tí ìbá sí bàbá Fáláyé is a pity tó ṣẹlẹ̀ lógún state wọ́n sì ní ó ṣẹlẹ̀ nígbà ayé Àkìtì kọ́lọ́mbà wà fọ̀rún kẹ́ bàbá ó dá èmi náà ní ibà sánáwọlé ibà yànnàná mo sáré sánáwọlé ni mo kàn ní fi yẹn tẹ́lẹ̀ ní ká domi tútù wájú àkórí tá a mọ̀ wọ̀ báyìí náà àkórí ibi tá a ti mọ̀ domi tútù wájú tá a mọ̀ tẹ́lẹ̀ tútù ní ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ ọlọ́run Èdùmàrè adúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ọpẹ́ ẹ̀yìn la dá padà fún yín bẹ́ẹ̀ náà ni mo gbóríyìn òṣùbà káre fún gbogbo ẹ̀yin èèyàn mi ẹ̀yin ìyá mi dáadáa ẹ̀yin mọ́ mi pátápátá wájú lẹ́yìn tẹ́ wà Nàìjíríà náà ní rí dátà gbà míì yìí sọ̀rọ̀ dátà ọ̀rọ̀ náà nǹkan ṣẹlẹ̀ wẹ́ẹ̀ rí very dark man tó ń pariwo tó ń fẹ́ fún tó wípé China tó ń tiẹ̀ wáyìí pé àṣẹ Nàìjíríà àṣẹ yà ń jẹ wọ́n ń bẹ̀ alẹ́ tí ò bá tí kò sómi kó tẹsẹ̀ bómi ò ní mọyì òtútù lọ́rọ̀ Nàìjíríà wọ́n fi àjẹ àwọn èèyàn iná kó mọ̀ sí iná ó dá o ibà rìn gìrìgìrì náà ni o ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé èmi náà ní ibà adẹ́rìnpòṣónú yín àmọ́ fi àwàdà kẹ́ríkẹ́rì díẹ̀díẹ̀ mọ́ ìròyìn tiwa kó mọ́ bá wà bọ̀rìn bẹ́ẹ̀ náà ni a máa ń fààyè ilẹ̀ fún àlàyé san láàsì mọ́ rìn torí ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ni ibà òpàkọ́kọ́ òpèké ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ mọ́ bá wọn gbérò ìyìn òfìgè o kọ̀ǹfàmù ìròyìn tó bá ti mọ wọ́n bá ti ẹ̀wà gbé falẹ̀ jẹ́lì sí torí ẹ̀ lẹ́sẹ̀ wọ́n pè mí ní ibà alẹ̀ jẹ́lì ibà reportedly gbogbo tá a bá sọ ń bí tá a bá kí ni o reportedly and allegedly ẹ tún wá lè fọbalẹ́kẹ́ pè mí ní ibà kéde fún Yorùbá nation káfàṣẹ orúkọ pọ̀ oyè pọ̀ òun ò fẹ́ mọ́ ká ní o torí yóò gba táìmù ó dá gbogbo ilé ìtẹ́ rí ní abala lẹ́ẹ̀fẹ́ ayọjú lójú wíńdò ní ojú fèrèsé ilé táwọn ẹgbẹ̀rún ọ̀nà wọlé táwọn júwèé ibi táwọn lọ níkọ̀ọ̀kan èjì kò sí àsọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń dùn mọ́ bó bá jẹyọ àmọ́ sọ ṣùgbọ́n kì í ṣe ìròyìn tòní nínú àkọ́kọ́ nínú àwọn ìròyìn tòní ẹjẹ́ àdọ́dọ̀ bàbá Ọbásanjọ́ wọ́n mọ̀ tún kọ̀wé ní 88 birthday wọn tán ṣe lẹ́nu ọjọ́ bàtà wọ́n tún kọ̀wé wọ́n bá sọ̀rọ̀ sí Tinubu ìwọ náà dúró owó ìsórí títì pé useless títì Calabar Lagos road pé wọ́n fi kówó jẹ ní pé ọgbọ́n àti jalè ní pé ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì ní wípé àwọn ọmọ Nàìjíríà sì ń wòran wọ́n wá pé ààrẹ Tinubu lọ́wọ́ kan wọ́n ní it is my turn to chop mo ní kí náà chop agbèrè níbẹ̀ lónìí ogun tí ààrẹ àná sọ àbá rẹ̀ ìjẹta ní ká pè wọ́n gbogbo tán sọ lórí ọ̀rọ̀ bí ààrẹ Tinubu ṣe ń ṣèjọba mo ní bàbá yóò ṣe ẹ̀jọ̀gún omi agbèrè níbẹ̀ lónìí kò ní dọ̀là bá bá kó ń bẹ àádé léèrè wọn aṣòfin lẹ́kọ̀ọ́ ìpàdé tán lọ sí l'Àbújá àbọ̀ rẹ̀ ti jáde rìsọ́ọ̀tì ẹ̀sáàmù wọn ó ti jáde ojú ẹ̀sáàmù lójú ìdánwò lọ lẹ́yìn ọ̀rẹ́yìn ẹ̀yìn Obasa ààrẹ Tinubu wà wọ́n ní kó mọ́ resign wà ní síbẹ̀ yìí náà lè rán àwọn àgbààgbà ń ṣẹ́ wọ́n ní àgbà ìwà lọ́jà kórí ọmọ tuntun owó ó dídí bàbá Àkàndé lẹ́dẹ àti bàbá Ọ̀ṣọ́bà ní ẹnìkan lọ pé asán lè mọ wòran kí nǹkan ṣẹlẹ̀ mọ́ ẹ̀ náà sa àwọn èèyàn kọ̀ọ̀kan tó nítumọ̀ díẹ̀ náà ẹgbẹ́ APC wọ́n jọ kọ́wọ́ rìn lọ wọ́n bá wọn lawmakers Èkó ṣèpàdé wọ́n sì sọ fún wọn wọ́n jọ ní àdéhùn wípé bó bá ti wọlé padà Ọbaṣá lẹ́la bí ọjọ́ mélòó kan síra wọn resign kó jẹ́ kí Mẹ̀rándà padà síbẹ̀ ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ó fi dé Àbújá omi ti tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu wọ́n useless sí decision àti àdéhùn tí bàbá Àkàndé bá wọn lọ́mìkà sí lẹ́kọ̀ọ́ lọ́mìkà náà wà ń wòrà wọn pé sáwọn ò tẹ́po báyìí ẹni lẹ́kọ̀ọ́ ó ti gbèkó lọ́wọ́ wọn pé ẹni báyìí ní ẹ fílẹ̀ kí ló dé tẹ́ mọ́ ní kórè resign kó gbọ́dọ̀ resign ó ní ó wà níbẹ̀ abájọ musa ń wò náà Ọbaṣá náà ò withdraw ẹjọ́ tó gbé lọ sílé ẹ̀mọ̀ kó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ tó lọ challenge bó ṣe yọ òun pé wọ́n lè yọ òun tóun ò sí nílé tó ní òun ò ní kán mọ́ yọ òun ṣùgbọ́n kán gba ọ̀nà ẹ̀tọ́ ṣùgbọ́n ní ìsìn bí ìgbà tó ń gan yín mú sí bàbá Àkàndé lẹ́yìn ni pé ó jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn
àwọn kan ní wọ́n play game ní pé mo wá níta náà play out wọ́n ní Miranda náà play out mo ní ṣé wọ́n play bàbá Àkàndé náà ni sáàrẹ̀ Tinubu wọ́n lè play bàbá Àkàndé wọ́n ní politics tí mo wọ́n yẹn wọ́n ní game ni wọ́n ní anybody náà lè play out mo ní ó dáa mú kúlẹ̀kúlẹ̀ wá fún ilé ló wá jẹ́ ìrántí géèmù tí ń lọ náà ní Rivers State pé ṣé géèmù náà ní Wike àti Fubara tó ń play yẹn àbó ti dìjà mo ní yẹn ti fẹ́ mọ́ dìjà lọ́rọ̀ kan á wọnú wọn lọ ní Rivers àná la sọ fún yín àmúròyìn kan wá fún yín pé wọn jẹ́ kí Fubara kó wọlé ìgbìmọ̀ asòfin wọn Wike ti wá ń sọ̀rọ̀ ó ti ń gbóhùn òkè bẹ́ẹ̀ náà ni àwọn asòfin yẹn náà tán kọ̀ tán sílẹ̀kùn àwọn náà ti sọ̀rọ̀ torí lẹ́yìn bíi wákàtí 5 tí Fubara padà nígbàtí ọ̀rọ̀ náà wọlé náà bá bẹ̀rẹ̀ sẹ́sàn in fact wọ́n move motion wípé kí EFCC yẹ ọwọ́ ẹni tó jẹ́ olórí INEC Rivers State kó yọwọ́ wò yẹn RISEC wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ sí pé Fubara wá kò tí Wike ló wá ń bá ló ń ṣagbẹnusọ wọn l'Àbújá ṣe mọ̀ pé ó pe àwọn oníròyìn lánàá ọ̀pọ̀ ọ̀rọ̀ tó ń dùn Wike pọ̀ ó mẹ́nu mọ́ ara wípé pé odidi òun nígbà tó ń wà ní oyè tó ń wà lórí ipò gómìnà òun fi ìkan nínú àwọn baba ńlá òun sí ipò bóyá baálẹ̀ ní traditional ruler pé Fubara débẹ̀ ó sì gbọ́yọ́ pé ó àrìnfín ara ti ń dùn Wike nù bẹ́ẹ̀ náà ló sọ ó ní táwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin Rivers tán bá panupọ̀ tán dìsáyà pé àwọn fẹ́ yọ Fubara ó ní kò sí tí ó ṣẹlẹ̀ ó ní ọ̀run ò lè sọ̀kalẹ̀ ó lọ́run ayé ò lè parẹ́ ó ní tọ́bá yọ wọn ìjọ nìyẹn ó ní this is politics ó lò náà tọwọ́ bọ̀ tí òyò tọwọ́ bọ̀ ó sàásọ lóríṣiríṣi bẹ́ẹ̀ náà ló tẹnu ba àwọn ìjọ group gan àtàwọn ẹ́dàsì wọn tán lẹ́nu pé àwọn òjò àdólóró àwọn ò bà nǹkan jẹ́ àwọn ò balẹ̀ agbára jẹ́ àwọn gbogbo epo tí gbogbo yín ṣe àwọn ò bàjẹ́ sẹ́ẹ̀sì mọ́pá rẹ̀ Tinubu náà mẹ́nu bà lánàá nígbà tán sojú abẹ́ ń kò fún Fubara wípé ìwọ gangan ni ọ̀dálẹ̀ dálẹ̀ pé ọ̀ ní bàbá pé ọ̀ ń kọ́kọ́ ò dán lóhùn mo nígbà tẹ́ ẹ pè náà ṣé ń tẹ́ ẹ sọ fún un ṣé ó ba lára mu ẹbí kan náà lẹ́tún sẹ́ pé àwọn kan láti kó yìí ṣùgbọ́n wọ́n yọ sọ̀rọ̀ wọ́n jẹ́ kán mọ̀ wípé lóòótọ́ ẹ̀yin gangan ni the goose that is laying the golden egg ẹ̀yin gangan ni pẹ́pẹ́yẹ tí ń pa ẹyin góòdù ẹyin wúrà ìtumọ̀ ẹ̀ ni wípé ọ̀dọ̀ yín láti ń wa epo nǹkan àmúṣọrọ̀ Nàìjíríà tí Nàìjíríà gbọ́kànlé tán fọkàn tì báyìí ọ̀dọ̀ yín ni ti ń wá kí ló wá dé tí wọ́n náà ń wò wọ́n ràn mo ní Fubara náà fọgbọ́n ṣe gbogbo àwọn tí ń dún kòkó lájà àwọn ò ju àdó olóró àwọn ò balẹ̀ epo jẹ́ ó yẹ kó náà máa fọgbọ́n ṣe ni pé ẹ stop well ẹ mọ̀ torí tèmi bá nǹkan jẹ́ kó ọgbọ́n ni ṣùgbọ́n oúnjẹ bí ẹni pé wọ́n ti play ẹ̀ how to buy Fubara náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà jáde sọ̀rọ̀ ó láwọn ò tilẹ̀kùn mọ́ Fubara onírọ́ ni mo ní Wike jogun omi Wike gangan ni aláṣẹ ilé ìgbìmọ̀ asòfin báyìí kì í ṣe àwùlé wọ́n kàn ń gbọ́rọ̀ sí Wike lẹ́nu yóò ti sún àwọn gan lábẹ́lẹ̀ pé jogun omi ẹ̀jẹ̀ àparí kìíní tó mú odidi gómìnà wá Wike ní sẹ́bọ̀n ló wọlé mọ́ wọn lórí ó wọlé ilé ìgbìmọ̀ asòfin ó wá ń lọ ọbẹ̀ kò lè sọ fún wọn pé lẹ́tà àárọ̀ tó lóun kọ ó fẹ́ fi bà wọn lójú jẹ́ ni ó ń kọ lẹ́tà in public pé kí lóhun tí ò pe aago àwúlé lórí wọn lè gbìmọ̀ asòfin speaker bí n bá mú kó ẹ pé ẹ mọ́ bínú á mú gúlẹ̀gúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí ìdí tá a sì ṣe mú wá ni pé ẹ jẹ́ àwo yẹ̀yẹ́ wọn ẹ jẹ́ àwo ọmọ Nàìjíríà náà sì dùn mú jù gbogbo eléyìí tá à ń sọ gbogbo ẹ̀ ní ìsìn tó bá tún ti di 2027 5,000 máa bá tún ti rí 5,000 jàgbà lọ́wọ́ wọn àwọn tòǹdó ti kọ́gbọ́n báyìí ọmọ wọn náà kọ́kọ́ gbé wọn mọ̀ pé wọ́n sì ń bọ̀ wà bá wọn abẹ́ mọ̀ pé òwe ní ọ̀rọ̀ ayé wọ́n kọ́kọ́ gbé ọ̀jájú ni ìyẹn àwọn ajínigbé adúpẹ́ wọn dóòlà ẹ̀ àwa Yorùbá nation sì ṣe Koiki Media yọ̀ọ̀dà fún ọ wà lára àwọn tó sẹ́ndì ní Bobby lókínì ẹjẹ́ panupọ̀ kájọ káwá bí Ọ̀gbẹ́ni yóò ṣe jáde bẹ́ẹ̀ náà ni Yorùbáwùyí náà tún gbé jáde wọ́n tún dá owó bá a ṣe gbọ́ ìyẹn ṣẹlẹ̀ tán wọ́n fúra wọ́n ti bí ìsàná kíyèsí oògùn àfìgbà táwọn ajínigbé tí wọ́n ní ó dá ọmọ yín tá a gbé tá a ti gbowó àmọ́ bó jẹ́ bẹ́ẹ̀ wọ́n pàpà sanwó àwọn ọlọ́pàá òjò àmọ́ bó ṣe lọ ṣùgbọ́n a gbọ́ pé wọ́n sanra ń sọ̀mù ní at the end of the day wọ́n wá rè kógun bá wọn nílé àtún wá bá yín nílé bí ẹni pógun Ondo State sẹ́wọ̀n mo sì gbọ́ wọn láwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nígbà ayé Àkìtì
tí àkìtì gan ń ṣe kéèsì lọ́wọ́ kó tó kú àgbọ́ kankan nígbà tó ń ti ń ṣe kéèsì ti kú báyìí. wọ́n ló gbé kéèsì lòdì sí Malami ńgbà náà ó wá láti mọ ipa tí gbogbo wọn yẹn kó. ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà awo mọ̀ ni ọ̀rọ̀ awo ni o kò lè yí ọ̀gbẹ̀rì. ó lè jẹ́ àpò ń bẹ́ o ẹjẹ́ wá dé ọ̀dọ̀ ti àǹtí Natasha oríṣiríṣi la tún ń gbọ́ ṣe mọ̀ pa fún yín lábọ̀ lánàá wípé àwọn UN IPU lábẹ́ àbúradà UN náà ti sọ̀rọ̀ pé àwọn fẹ́ fún àwọn lawmakers àwọn senator lọ́rọ̀ sọ kàn náà lè wá sọ̀rọ̀ kàn mọ́ fàárẹ̀ apá kan dápá kan sí àwọn senator tí wá sọ̀rọ̀ báyìí ó tẹ̀ jẹ́ pé wọ́n ráàyè lọ ọbẹ̀ wọ́n lè pèpàdé mi ìtorí tiwọn ṣùgbọ́n náà sẹ́ẹ̀tì kámẹ́rà wọ́n fi bánà ẹni tó wá jẹ́ aṣojú Nàìjíríà CIPU àǹtí Kàfílà náà wọ́n sọ̀tún sósì wọn bàbí kan jẹ́ ọ̀rọ̀ yìí àwọn kan wọ́n fẹ́ mọ̀ bú wọn wípé ẹbẹ́ yìí ni torí nípasẹ̀ yìí Natasha ṣe wọbẹ̀ kí ló wá dé tẹ̀ tún wọ́n gbà wọ́n láàyè ń lò jẹ́ wípé nǹkan fẹnu kò sí nìyẹn. bẹ́ẹ̀ ni àwọn sẹ́nítọ̀ náà ti wá sọ̀rọ̀ kí náà tán sọ tẹ̀yìn lérò pé wọ́n sọ á gbọ́ nínú ìròyìn lónìí. bẹ́ẹ̀ náà ni àwa náà ní ìmọ̀ràn kan fún Natasha mọ̀jàmọ̀sálà máa kíkanjú lójú ogun á gbà mọ̀ràn lónìí ní nǹkan kan tí àwa lérò pé ó yẹ kó ṣe àjọ fẹnu sí ẹ bá ń tẹ́tí bẹ̀lẹ̀ yẹ gbọ́ gbogbo tí sínétọ̀ wa sọ àgbẹ̀yìn débẹ̀ lónìí. bẹ́ẹ̀ náà ni bàbá ti kó ń bẹ̀ á kàn sí àwọn obìnrin. mo tún gbọ́ wọn ní first born ààrẹ Tinubu mẹ́rin tí mò ń bá wí. wọ́n pẹ́ first born ààrẹ Tinubu tí gbogbo àwọn sí adé tó ń wọ́n lòun náà ti dá sí ẹ̀yìn ta ló wá wà sẹ́yìn Fubara lẹ́rù pò wà àbẹ̀yìn ilé ìgbìmọ̀ asòfin àtàwọn obìnrin kan ní Ẹdó wọ́n ní àyà wọn kí wọ́n láwọn àwọn èsì obìnrin rádaràda bíi tàwọn ilé ìtàn sọ ìbò lánàá wọ́n lẹ́yìn Natasha làwọn wà ń ta àwọn ọmọ wa ń wò pé eégún tó kọ́kọ́ jó ìran ní owó gbẹ̀yìn àwọn ti àpábí ó ti jó wọ́n ti kọ́kọ́ jó báyìí àwọn ọ̀ríjínà ló wá ń jó báyìí àwọn obìnrin takuntakun bí ọkùnrin àwọn tó mọ n tó ń ṣẹlẹ̀ gangan wọ́n ti wá ń fẹnu sí ní ìsìn wọ́n ti wá ń pè pé wípé kí àpábí ò kó kúrò lórí àga kó kọ́kọ́ kúrò lórí àga náà kó sì dá Natasha padà bí tá a ti ń sọ yẹn náà látún ti gbọ́ pé àwọn sínétọ̀ náà àwọn náà kágídí borí síbẹ̀ bí ẹ̀rọ ọlọ́ta tẹ́lẹ̀ wọ́n ní tí Natasha bá bẹ̀bẹ̀ yóò padà wọ́n bá bóyá wọ́n dínkù ni àbí wọ́n dáríjì pátápátá wọ́n fojú fò ṣùgbọ́n ó lóun ò bẹ̀bẹ̀ o. lẹ́yìn ìgbà náà gbogbo wọn wá ń second motion wọ́n ń dábàá òsì ọ̀mọlẹ̀ náà gbogbo wọn sá ti gbèsè Akpabio lẹ́yìn wípé 6 months ìyẹn náà ni Natasha ó lò ní ẹgbẹ́ ní 6 months yóò fi pé ó dá àmì gbogbo ẹ̀ pátápátá wá fún gbogbo ibi tẹ́ àwọn obìnrin Ẹdó ti ń sọ̀rọ̀ àti adé tó ń fúnra rẹ̀ tó náà ti dá sọ̀rọ̀ ìgbogbo ẹ̀ láàmú wá fún yín lónìí kò ní dọ́lẹ̀ rí pé ìròyìn tòní ó kún fọ́fọ́ ni. bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ mínísítà kan Minister of Livestock lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu sẹ́wọ̀n kan sẹ́ẹ̀dá livestock yìí lẹ́ni ẹ̀hún ló wá gbóhùn sókè ó ní ẹyẹ jẹ pọ̀nmọ́ mọ́ ó ní ọjọ́ iwájú yín lẹ́ ń jẹ mo ní tán jẹ̀bù bá gbá ọmú pọ̀nmọ́ jẹ̀bù lóníkàn èèyàn mọ́ jẹ̀mọ́ ó ní ẹyẹ jẹ pọ̀nmọ́ mọ́ mo ní kí ló dé ó ní ẹran kí ní ń bẹ lára wọ ó ní báàgì lẹ́ ń jẹ ó ní bàtà lẹ́ ń jẹ mo ní ṣí àwò ó ní tó bá di inú àkójọpọ̀ ròyìn kí n fóònù platform kí n pòun wọlé mo ní ó dá á pè wọlé àjọ gbóhùn tí ń sọ bóyá káwọn èèyàn mọ́ jẹ pọ̀nmọ́ mọ́ o bóyá ó ní tí pọ̀nmọ́ lè ṣe nínú ẹkọ́nọ́mì Nàìjíríà o torí mo gbọ́ wípé wọ́n ń kó àwọn lẹ́dà wọlé ni wọ́n sì ní Nàìjíríà náà ti ń kó nǹkan fi ń ṣe lẹ́dà jáde ó padà bí ọ̀rọ̀ epo rọ̀bì tán kó epo rọ̀bì jáde wọ́n á tún kó wọlé padà as refined product wọ́n ní gbogbo lẹ́dà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń pè ní Italo lẹ́dà Italy lẹ́dà wọ́n ní Nàìjíríà náà ti wá ń ra raw materials mo ní àwọ̀ crocodile ní o àwọ̀ ọ̀nà kí ní o àwọ̀ ejò ní o wọ́n ní gbogbo ẹ̀nà wá ń kó Nàìjíríà àwọ̀ hippopotamus àwọ̀ erin wọ́n ń jẹ́rìí fún àwọn Nàìjíríà abẹ́rẹ́ ìtàn pa lọ́jọ́ sí tọ́tọ́ ìsìn ńlá olótọ́tù water tọ́tù tán ti sáré fẹ́ máa jẹ. agbẹ̀yìndẹ́rẹ̀ lónìí a mú ọ̀rọ̀ mínísítà yẹn wá fún yín lónìí náà ni kò ní dọ̀la o ewu ló kàn bẹ́ẹ̀ ká tó wá mọ́ wọnú abala tí ó mọ̀ kan o mo fẹ́ ká mísì ìròyìn kankan. ó dá bàbá kò ń bẹ́ẹ̀ á wà dé ọ̀dọ̀ obìnrin ọjọ́ sí tí wọ́n mú ṣọ́ọ̀ṣì torí give testimony wípé òun ra ilé tán wá mú nígboro ayé wípé ṣé wọ́n tó olówó ra lé 500 million naira rí tán sọ pé ó rí ìṣe ìjẹ́rìí ṣọ́ọ̀ṣì tán ní pásítọ̀ yẹn pé àwọn ìjẹ́rìí irọ́ ni tí pásítọ̀ náà láwọn ohun wọn lọ́wọ́ ti bàbá yìí ilé ẹjọ́
ìdèrò ilé ẹjọ́ àwa mọ̀ wò ààbùn yín gbọ́ gbogbo ibi tí ẹjọ́ dá dúró. ó dára ní ìdíjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn fún tòní o ní pápá àpá láì dènà pẹ́nu láì fà kó yín ṣòfò ó yá ẹjẹ́ àyà píktọ̀ wa nínú abala tí ó mọ̀ kàn abala sáná wọlé níbi tá a ti mọ̀ tán fúláṣì sí lójú fọ́tò ayọ̀ náà ní ètò dáadáa ó yá ẹsẹ̀ cheese ẹsẹ̀ musin pátá ẹ̀yà ròǹdó ẹbẹ̀ ṣe àkúrẹ́ gbogbo ẹ̀ náà dá ṣùgbọ́n ẹjọ́ ẹ tètè ké gbàjarì sí àwọn olórí yín lórí làkúrẹ́ o ní Oǹdó kan ṣẹ̀tọ̀ fún yín o. ó dá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú abala sánáwọlé ètò ní àní gbàsíkò yín ẹjẹ́ sáré dé Canada àkọ́kọ́ kí gbogbo ẹ̀yin tí wọ́n ń Canada kí n kú oríire fún olórí tuntun tẹ́ ẹ̀yàn tí ó wọlé lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour kọ̀ọ̀hún Labour náà ní orúkọ rẹ̀ a máa jẹ́ Mr. Kani àbí ẹ̀mùgbà Kani Mark òun ló ti wá wọlé báyìí o ní ó mọ̀ tukọ̀ ní ó mọ̀ ṣàdarí ìṣèjọba ní Canada ṣùgbọ́n tá a wá ń gbọ́ ni wípé wọ́n ní ǹjẹ́ ọ̀gbẹ́ni yìí àwọn èèyàn béèrè pàápàá jùlọ ọmọ Canada àti Amẹ́ríkà tí a mọ̀ pé Trump náà ṣe wọlé ní ogun ìdókòwò sì ti bẹ̀rẹ̀ Trump ló sì bẹ̀rẹ̀ rẹ̀ pàápàá jùlọ pẹ̀lú tàrífù tí ń gbé lé Canada àti àwọn míì Europe náà ti ń jẹ̀wà wọn wọ́n ti ń jẹ̀wà lọ́wọ́ Trump báyìí wọ́n wá ń béèrè pé ǹjẹ́ ọ̀gbẹ́ni Máàkù só lè gbéná wojú Trump báyìí só lè ṣe déédé pẹ̀lú rẹ̀ só lè figagbága pẹ̀lú Trump pẹ̀lú àwọn pọ́lísì tí Trump ń gbé kiri o tó sì ń ba gbogbo tó fẹ́ máa bá ojú bá imú àwọn kan ní kò tó bẹ́ẹ̀ ń sìn pé kò lè dọ́gba pẹ̀lú Trump ṣùgbọ́n àwọn kan ní àwọn bìlíìfù nú ẹ̀ pé bó ti ẹ̀jẹ̀ pé kì í ṣe olóṣèlú novice ní ṣẹ̀ṣẹ̀ dé ní tókóbọ ní ọmọ ìlú òkè ní ó wàlà sẹ́ẹ̀kẹ́ ìyẹn ni pé kò mọ̀ nǹkan kan nípa òṣèlú ṣùgbọ́n pẹ̀lú tó mọ̀ náà wọ́n ní yóò kọ́ lára àwọn olóṣèlú tó wà nílẹ̀ torí wọ́n lòun náà dìbò yàn wọ́n níbi 87% ní ìbò tó fi kógo járí wọ́n ní ṣùgbọ́n òun náà ti wá sọ̀rọ̀ sókè o nítorí wípé ẹ̀ńtẹ̀ ń wòyí wọ́n lòun náà ti ṣe olórí Bank of Canada rí ó ti ṣe olórí Bank of England mo ní ètò òṣùná yóò yé yékéyéké mo ní yóò try wọn náà gbéná ojú ẹkùn Trump wọ́n ní ṣùgbọ́n ètò òṣèjọba wọ́n ní bò ní ó sì ṣe o ṣùgbọ́n náà wá dọ́gbọ́n fohùn lẹ́ o lórí ogun ìdókòwò tí Amẹ́ríkà ń bá gbogbo orílẹ̀-èdè tó kù lágbàáyé jà ó ní trade nínú ìdókòwò ó ní as in hockey nínú game hockey ó ní Canada will win ó ní Canada ní ó win ní òun ní kí ni àwọn nǹkan àmúyẹ tí ó fi win àmọ́ gbọ́ lẹ́nu rẹ̀ tó rónú ó sọ púpọ̀ lọ́rọ̀ nínú manifesto rẹ̀ ó náà ti bẹ̀rẹ̀ nù àyà ti bẹ́ẹ̀lẹ̀ ní Canada ó ti bẹ́ ṣiṣẹ́ o káwọ́ ọ̀nà tó fẹ́ gbé gba o ẹ kú oríire ní Canada o àníkàmù tó yín létí ni tẹ́lẹ̀ mọ̀ pé àwọn ti Canada wọ́n ti ní olórí tuntun o bá wá kú òǹbẹ̀ nínú abala sáná wọlé mi láti gbé arákùnrin kan wọlé o níbi tó ti ń sọ̀rọ̀ kí tiẹ̀ sọ̀rọ̀ Abiola ní sọ ṣùgbọ́n ọ̀rọ̀ Abiola jẹyọ mo bá gbọ́ tó ní MK Abiola fìgbà kan sọ fún Babangida rí wípé Babangida ìwọ ni head of state lọ́sàn ìwọ làwọn ọmọ Nàìjíríà mọ̀ ìwọ làgbáyé mọ̀ ṣùgbọ́n ọ̀sán ni tiẹ̀ so orí tòru òun gangan ni head of state Nàìjíríà lóru àárín wọn wọ̀ nígbà náà ẹ sì mọ̀ pé ọ̀rẹ́ ni ẹ́ mo wá ń béèrè pé kí ló dé tí MKO ṣe sọ bẹ́ẹ̀ wọ́n ní MKO sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro Nàìjíríà òun ló ń gbé mo ní olówó ẹ̀ńbà MKO ńgbà náà bẹ́ẹ̀ náà ni mo gbọ́ fúnra bàbá kan wọ́n bá ń tú àṣírí wọ́n ní MKO gan wọ́n lòun náà nílọ́wọ́ ń bí ẹ̀rú bí ìbá ṣe mísíkì tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn ń bá ti lò ọmọ Yíbò ni bàbá yẹn báyìí ó tú àṣírí ó ní MKO gan ò ṣe é fẹ́ jú fún mo ní o ṣe fi ilẹ̀ fún wa ẹ ṣe ẹ̀yin máa ń gbéra yín lẹ́yìn ó ti kú báyìí ó ti fi kú sàgbà everybody bóyá ìdí tí Ọlọ́run ṣe darí ẹ̀sán ìrìn àjò tó rìn náà nù tó jẹ́ wípé ẹni tó fọkàn tẹ́ ń tọ́jú àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ni wọ́n ṣekú pa á wọ́n wá sọ lára àṣírí tí bàbá yẹn tú ó ní kò sí kú kankan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà pàápàá jùlọ ìdìtẹ̀gbàjọba tí ò ní ọwọ́ Abiola nù ó lòun ní máa sponsor ẹ̀ àbí torí ẹni Babangida ṣe wá rò wípé ìwọ àníjó débẹ̀ torí bó bá débẹ̀ ò ní jẹ́ kí èèyàn kan débẹ̀ mọ́ àbí torí rẹ̀ ni ó sì wá dá àwọn ológun ló bá ṣe jù bó ló ṣe jẹ́ gangan àbáyẹn sọ débi pé Abiola gbàbọ̀dẹ̀ fún Nàìjíríà ní lè lo fọ́nrán ẹ̀ ṣùgbọ́n ẹni tó sọ wípé Abiola sọ fún Babangida ọ̀rọ̀ politics ló sọ débẹ̀ ní tí a lò fọ́nrán tiẹ̀ wọn ò fẹ́ kó papọ̀ mọ́ra wọn bàbá tó sọ wípé Abiola ní òun ni president lóru Babangida ní lọ́sàn-án mo ní
téèyàn bá sọ orú yẹn jáde fún pírẹsidẹ́ǹtì bí ìgbà téèyàn ń sọ wípé ìwọ igun o bí ìfọmọdé bá ń sọ fún igun pé bóun bá dàgbà ẹyẹ igun lòun máa jẹ so orí igun òjì ó dàgbà ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹni tó sọ bẹ́ẹ̀. Well, in those days with Abiola would tell Babangida and say, you are the president of Nigeria by daytime, but at night, I'm actually the head of state because I mean, most of these people come around me, they need money, need support. That's what's happening. A lot of PDP governors want to deliver, they need money, they do lots of things. I mean, so they'll have to come to the president and, you know, they actually stay around with the APC-led federal government wanting to get one influence or the other. And so they've lost control of the party. They don't know when to draw the line between having to get favors from President Tinubu and his APC-led federal government, and then maintaining an opposition. So yeah, Nyesom Wike was actually right. And that's why you will see him also having the effrontery to tackle people like PDP Governors Forum Chairman Bala Mohammed and all of that. This is not the PDP we all know. I mean, Nigeria's former ruling party, and even after that, it was a little bit strong. And that's why you see that some of the elements there are beginning to lose balance. Some of them are beginning to eye SDP, eye other political parties. But it's going to be a very tough one for the PDP to actually confront the APC. But is the APC even better? No. So it speaks about the overall health of our democracy. At the moment where you have majority of the political parties having problems, look at the three big swing states in Nigeria. Rivers, Lagos, and Kano. Right. What's happening there? All the political parties are in disarray. Someone who's having problems with the State House of Assembly. Simonalai is having problems with the State House of Assembly. In Kano, the governor of the NNPP having. So what does that tell you? It tells you that we need to have politicians who have conscience, who think a little bit more about building institutions, and the president should take a look at this because he's also seen a lot about the kind of political credentials he brings into governance as a Democrat. If under him, the democratic institutions are not stable, because stability of democratic institutions, especially political parties, also speaks to how sound you're governing the country. So he should be worried. I mean, that the state of our polity is not, though he can take advantage of it exactly. Why should he be worried? I mean, to win the election, but in the overall, as a state. Ó ní ọ̀nà lẹ́sìn gbọ́n yẹn o pápápá ìdí fún yín lọ́pdẹ̀tì lórí ti táǹkà tó jóná ní Ọ̀tẹ̀dọ́lá ó súnmọ́ tó géètì Èkó kò sí tó géètì ń bẹ̀ mọ́ tó géètì ìgbà kan àbábẹ́ jáde ó súnmọ́ bẹ́ gà tí mo fẹ́ sọnù níbi abẹ́ bíríìjì téèyàn lè gbà lọ CMD gbà lọ Ìkẹjà yẹn ibẹ̀ ló ti ṣẹlẹ̀ lánàá á wà fún yín lẹ́kùnrẹ́rẹ́ ọ́pdẹ̀tì àwọn iye èèyàn tó kú àti mọ iye àwọn èèyàn tó kú ń bẹ̀ báyìí ẹ bá rí bọ́n ṣe ń gbé òkú bẹ́ẹ̀ náà ni ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀ sí òun náà ó sọ̀rọ̀ tó yẹ pé iwájú mọ́tò yẹn lòun wà òun kàn sáré síwájú tóun ni òun sì pé ẹni tó wà lẹ́yìn òun pé ọ̀gbẹ́ni kúrò lẹ́yìn kìíní yìí o ṣùgbọ́n ẹ̀pà òbúrò mọ́ fún un bóyá ẹni yẹn wá bá lọ bóyá kò bá lọ ẹ gbọ́ àti ọlọ́pàá náà gbóhùn tán sọ lọ́rọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹgbẹ́ àgbọ̀. That was caused by a 30-ton gas tanker. The incident happened on Tuesday night, and eyewitnesses say the gas tanker lost control due to a brake failure. The truck was coming from express. It was leaked to this road from that express. When the truck wanted to leak to this road, and among people was that junction. The way the driver was driving, some car was parked on the front. We were trying to clear the car. That the man was telling us that this truck was not okay. The man said it. That before he could leave that place, we just hear from there that boom. We didn't attend that to come to this place. When we get to this place, the situation that we meet here, nobody can go to the place to go and rescue property. The activities of tanker drivers, and especially those conveying waste cargo, is a major challenge. About 3 weeks ago, LASMA and police team, we went to Ibejuleki to make sure that we cleared the Dangote refinery. What do you expect after the third day? They decided to go on strike. Everybody was shouting LASMA. It's a challenge, I must agree with you. My wife's car, an Islander, so the mechanic who unfortunately lost his life in this incident. And we were talking on the phone, and he said, come, the car is ready. So just up the road here by OP building, he called me again, and I said I was a minute away. Got to this divider here, and the trailer came down this way. I just took took right, straight into CMD road. Started parking and calling the mechanic to tell him, because I knew it was by this gate here, that he should abandon the car and save his life. Then what happened? And then the explosion. As soon as that thing landed on its back, the truck, he told them to flee, that he needed to save the customer's car. His own car was there. While the recovered bodies have been handed. Ó rẹ̀ káàbọ̀ padà nǹkan ní sẹ́mi wa àní rìn lọ́jọ́ ewu bá gbọ́nà tó gba ọ̀nà kan àní rìn lọ́jọ́ náà o ẹjá wa sátún fún yín ẹjá wa tún sáré fún yín lọ́pdẹ̀tì lórí ti ọmọ lásù ẹjá fún yín lọ́pdẹ̀tì bàbá rẹ̀ sun ẹkún abiyamọ babiamọ bàbá rẹ̀ sun ẹkún kíkorò
òun rawọ́ ẹ̀bẹ̀ síjọba àwọn ọlọ́pàá náà sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ kódà ẹ bá ń tẹ̀sí ilé agbára ó kàn ní lóminú. Had stolen his joy, his hope, his everything. ìjọba ràn mí lọ́wọ́ ọ kí àìmá jẹ mí gbé o àwọn tó pa mí lọ́mọ yìí kọ́ jọ̀ torí Ọlọ́run kọ́ máa fi àjẹmọ́ padà o. Meanwhile, we appreciate the effort of the police in getting to the root of this matter. What we are demanding is full justice for Ola. Just try to intensify efforts to get the remaining wanted suspects and wrap up the investigation, positively identify the body as that of the missing person, and they will definitely be prosecuted to ensure that justice is served. ó dá ẹ káàbọ̀ padà ó dá ẹjẹ́ wá sáré fún ilé ìtàmọ̀ fi káàdé abala ti sáná wọlé ńlẹ̀ ó náà ní ti ajá alájá yìnbọn kò pààyàn ṣùgbọ́n yìnbọn mo ní ṣé àìlẹ̀ ń sẹ́yìn sí kàtún nínú kàtún ló ti sẹ́ wọ́n ní rárá o wọ́n ní kì í ṣe inú kàtún o wọ́n ní arákùnrin kan àtìyàwó rẹ̀ wọ́n ní ajá ń lé ṣùgbọ́n tí wàá gbàgbé ajá yẹn máa ń ṣeré gan ó wá fi pístù rẹ̀ sórí bẹ́ẹ̀dì òun sì ti sùn lọ wọ́n ní kò sí lọ́ọ̀kì ibi oko rẹ̀ oko pístù wọ́n ní kò lọ́ọ̀kì ẹ̀ wọ́n ló ní bá ṣe máa lọ́ọ̀kì mo wá ní bó lè ní ó ṣe níbọn lé gan tí ó máa fi ṣàrọ̀wọ́ tó ó bá ti ẹ̀wà àjọmọ kékeré lórí ìmú ńkọ́ tó rè hàn lọ́ọ̀kì ẹ̀ tó yìnbọn tó pa ajá ló ń ṣeré lórí bẹ́ẹ̀dì ẹ̀ mà àwọn ajá tó máa ń fa pílò tó máa ń fa wẹ̀ lórí ìfẹsẹ̀ tẹ oko ìbọn pístù wọ́n ló sábà ọ̀gbẹ́ni yóò ṣùgbọ́n gbọ́ wípé wọ́n ní kò kú nǹkan kan òsèmọ́ ní orí kó ọyọ́ wọ́n fi lè wọ́n nìyẹn ni wọ́n fi kílẹ̀ nígbà tí ìṣe kìí mọ̀ bóyá ọlọ́pàá wá ní bóyá ó dé ló kàn bu aṣọ rẹ̀ sórí bẹ́ẹ̀dì ní ọ̀ràn tí lọ́ọ̀kì kìíní mu ní ọlọ́mọ̀ kó ọyọ́ ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ ajá òdìdí ajá ìgbà tó rán sọ́bà ìmọ̀ ní àṣẹ ń parọ́ fún wa ni ó dáa ní rí jù báyìí lọ nínú abala ti sáná wọlé o ní pápápá láì dènà pẹ̀lú àyà gara lónìí dáadáa àwẹ̀ ògbó àyájú ó ti mọ̀ lára ó okun ti dé fún àyà torí sàárì tó jẹ lánàá ó jẹ́ okun dáadáa ló ń kọrin tó ń fi gbogbo agbára kọrin ojú mi ti rí nípa Ramadani ojú mi ti rí lọ́sàn-án Ramadani olójú òun ti rí lọ́sàn-án ẹ mọ orin tí ń rẹ̀ ní nísìn orin táwọn èèyàn ń kọ káàkiri nìyẹn àyà ó ti fẹ́ ó láàgùn ní yóò tètè rí ọ torí pé ó jẹba ó dáa ẹ bá ń tẹ̀sí àyà ó yá ẹ bá ń gbóhùn àyà láfẹ́fẹ́ kó gbóhùn àwọn olólùfẹ́ wa nínú abala comment section. mo máa kí n káàbọ̀ sínú abala comment section tòní o abala ẹ̀yin olólùfẹ́ wa àti Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby à ń gbádùn ìròyìn yín ọmọ Nàìjíríà kó àfojúrí lọ́wọ́ àwọn ọmọ àìjẹ́bẹ̀rí tí mú ọmọ fa ọbẹ̀ sáyà o oríkì àwọn adarí wa nìyẹn o bẹ́ẹ̀ ni ó tọ́ ó bọ́n lára mu Yorùbá nation no going back. bẹ́ẹ̀ náà ni at Martin Adébọ̀wálé wọ́n ní she is right in going to the UN to lodge our grievances, but it will be a slow justice from UN, our country. This had tarnished Akpabio direct and indirectly. Ìyàwó Aṣọ́lá Odùmọ̀sù wọn ní irú kan ọbẹ̀ kan wọ́n ní gbogbo àwọn ọlọ́jẹ̀lú yẹn o 5 billion naira for cars purchase in 45 days wọ́n ti ẹ̀ ní 49 days ní Miranda ló ó lè gbà ní ọ̀rọ̀ wọn kò sí gbèjà rárá kò sí èyí tó ṣe gbèjà ní wọn torí ẹ̀ bá rí tán kọlura wọn tán ń jà àwọn èèyàn rúpa wà lẹ́yìn Natasha wọn mọ̀ pé tiwa làwa ń dù kí Yorùbá ní sàṣàrà yìí lọ àti sọ wípé Ọlọ́run ó kọjú ọ̀tá wa síra wọn bó sì sẹ́yìn wọn ni ó kọ síra wọn kán sá ti fìjà pẹ́ ta káwa lè rọ̀nà lọ. bẹ́ẹ̀ náà ni at Prince Gabriel wọ́n ní dark man doesn't know the implications of Akpabio's allegations kò mọ bó ṣe wà wí tí tó ní. The Senate president is highly likely to be refused visa to Western countries in the world like the UK and US. You don't need to be convicted. Remember, Obesere was not convicted but banned. ẹ bá tẹ̀ ẹ̀rọ ọmọ Nàìjíríà tán ban wọ́n pọ̀ jù. bẹ́ẹ̀ náà ni àgbàbà wa Báyọ̀ Akíngbàlà wọn ní brọ́dà mi Bobby tó ṣàprápra mú jẹ́yìn ibà láyà bí àgbà VDM may have some point but one thing is sure and that is the image of the Senate of Nigeria and that of Akpabio has been irreversibly damaged. kò sí rìvásì mọ́nu ẹbí aláyọ̀ yìí kò ní bá jẹ́wọ́ àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí wa wọn ní ká sùnrùn ayọ̀ àti sùn àti jí o. ìyàwó Fatima Abubakar wọ́n ní good morning sir Bobby ìbàlẹ̀ jẹ́lì ìgbósà mẹ́ta fún Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho long live sir wọ́n ní your tribal marks on your cheek is exactly as my father Abubakar Jala rest on my daddy Yorùbá nation no going back inshallah Robbie wọ́n wá pàtẹ́ wọ́n ṣàdúrà sí i. àtàmídà Akínlábí wọ́n ní ibà Akpabio mú kí n rọ́ bọ́pá àwábí òwò
Natasha àti kófà pàbí gbogbo àwọn asòfin àti ilé ẹjọ́ Nàìjíríà pátápátá ọmọ yẹn gbọ́n ju gbogbo àwọn òpònú yẹn lọ. Yóò máa ń ṣe nǹkan kékeré Dubai àti Saudi nìkan ni pásítọ̀ tí wọ́n máa wọ̀. Sexual harassment is a big offence here in America. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ní àwọn aláìmọ̀ kan ló ń rò pé nǹkan kékeré ló ṣẹlẹ̀ yẹn. At Tayo Adedara, I'm sure Senator Natasha has concrete evidence to support her allegations. Otherwise, she wouldn't go that far. Those set of women are the people that make men disrespect Nigerian women. Ma bẹ́ẹ̀ rí ibi táwa kan ti ní kan respect obìnrin. No obìnrin kan ti gbowó tán kó wọn jọ wípé àwọn ò fẹ́ respect under my foot. Bẹ́ẹ̀ náà ni àti Lọ́lá Ọmọlólú wọ́n ní ọmọbìnrin tí ń jọba nílẹ̀ Yorùbá o ọmọbìnrin ni ọba tẹ́jú oṣó ìyá rẹ̀ ni ìyálóde tẹ́jú oṣó. Ìyálóde tẹ́jú oṣó. Ṣé mo gbórin yẹn gan sa? Wọ́n tẹ̀síwájú wọn ní Senator Natasha covers her head because she is Muslim. She converted from Christianity to Islam some years back. Wow! Ìyá àmọ́ ìyá wa tó ń béèrè pé kí ló dé tó ń borí pé kì í borí tẹ́lẹ̀ wọ́n ti dá wa lóhùn o. At Fisọ Eniji wọ́n ní Bobicious Bobby mò ń jẹ́ yín o wọ́n ní àti àyà ẹ̀kọ́ iṣẹ́ o èmi máa ń ṣàkíyèsí nǹkan kan nínú àwọn fídíòs ilé ìgbìmọ̀ asòfin àgbà méjèèjì ìjókòó tí ó ṣòfò máa ń pọ̀ gan-an ni kí ló dé wọ́n á dẹ̀ máa gba sálárì from Mrs. Oye Illinois USA wọ́n tẹ love rẹpẹtẹ sí wọ́n máa ń ràn wọ́n kan níṣẹ́ tàn kì í sí nílé ṣùgbọ́n kò yá wa náà o bóyá gà pọ̀ ju bóyá make reserve ni ó lè jẹ́ wọ́n make reserve. Bẹ́ẹ̀ ni àti àwọn Olúfúnkẹ́ Fájimọ́lú wọn ní Bobby, what is happening in Ondo now during Ayédètiwa didn't happen during Akérédolú time. This is the second time Fulani invade those communities. Ẹ̀rù Ayédètiwa mọ̀ ń bà mí gbogbo ẹ̀yin ará Ondo ẹ̀gín mi ìyàwó Elizabeth dà ṣébẹ̀ ṣe mọ́ wo àwọn ará Ondo ràn rí pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ mú tí ẹ̀gbọ́n tán ní bàbá Fáláyé wọ́n ti jọba wọ́n ní wọn ò gbúrò bàbá yẹn mọ́ lóòótọ́ ìgbà kan náà lọ bọ̀m̀báàdì ilé bàbá yẹn náà ìgbà tí gbogbo wọn wà lórí oyè kì náà sí wà ń kìlọ̀ fún wọn. At Tina Ọláfúsì wọ́n ní àmì fún àdúrà tí Ìgbòho òrìṣà ṣe o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn Ọ̀gbẹ́ni Bobby well done yóò dáa fún yín wọn ò ní wá yín tí o. At Grace Olùṣòótọ́ ìyá mi ní Bobby, Natasha wouldn't go to UN without evidence and that goes a lot in European countries. What Akpabio did won't be allowed to or tolerated anywhere in the world, especially in Europe countries, except in Nigeria. At Sheung Optimum, money honestly, Lege is daft. It feels too important. Mo sì wá láìkì lẹ́gẹ́ o ṣe ti rí ibo tí kàn wá máa ń fọ̀n bó ṣe máa ń fọ lójú mo láìkì mọ́ yẹ̀yẹ́ ìbò. Ìyá wa Grace Olùṣòótọ́ wọ́n tẹ̀síwájú wọn ní in fact Ọ̀gbẹ́ni Bobby àti àyà love you so much cause you are always giving everyone lovely sweet dinner daily. Wọ́n tẹ love wọn fi rose flowers tí wọ́n gbé gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́ ẹ ṣé mọ̀ mi Ọlọ́run ni kì í ṣàwà o. Àti Adọ́kàs Rodolúwatúnmiṣe wọ́n ní ṣé ìlú ààbò Àkúrẹ́ ni wọ́n ń sọ ni Chief Olúfàlàyé ní ọba ìlú ààbò Àkúrẹ́ ṣe ti gbọ́ báwọn ibi fúnra mi á ṣe ìwádìí torí pé kò yé mi rárá o from Providence Rhode Island ọmọ Ondo State níyà wa náà o wow ẹ bá wa ṣèwádìí o ìdí tí ìjọba Ondo fi ní káwọn èèyàn tí àwọn Fúlàní ń pa kán padà lọ sí ìlú wọn lọ bá lídà wọn tẹ̀sí wa ń sọ fún wa ní ìsìn pé Olúfàlàyé lọ́ba abẹ tán sì ń jẹ́ wípé wọ́n ń sọ fún wọn àwọn ará tó lọ ṣe ìwọ́de wọ́n ń sọ fún wọn wípé àwọn olórí wọn mọ̀ sí ṣé wọ́n ń tọ́ka wọ́n ń pàrokò pé Olúfàlàyé mọ̀ sí tó ń ṣẹlẹ̀ ni. bẹ́ẹ̀ náà ni àti Mabel Akínbọ̀bọ̀lá wọn ní very dark man you are very intelligent ẹ̀jẹ̀ ti rí pé ibi tó kọ sẹ́lòmíì ó kọ wájú sẹ́lòmíì ẹ̀yìn ló kọ sẹ́lòmíì ẹ̀kan ní ó daft ìyá wa ní ó wà intelligent. Táíwò Àtà wọ́n ní hello doctor mo ti di doctor yọ̀dà fún yín. Wọ́n ní thank you for the great job that you are doing sir please let Senate President to do DNA for this man. Yọ̀dà fún yín kó lè ṣe DNA kí ló kan DNA náà rọ̀ ọ̀rọ̀ yín yíya pé ṣé ọ̀rọ̀ ọmọ àlè fẹ́ jẹyọ ń bẹ̀rù ó dáa o. Bẹ́ẹ̀ ni at
Lunik, wọ́n ní Bobby, you did an excellent analysis on Natasha and Akpabio case. Ẹ mọ̀ sí èmi nìkan tán. Natasha and her advisors are more enlightened, educated, smarter, and intelligent than the very dark man social media activist rant. Natasha took the very right step on a global level. God bless you, bro. God bless you too. At Funke James, wọ́n ní fíìmù Natasha ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, but kó sáà make sure wípé ẹ̀rí tó dájú wà lọ́wọ́ òun. Èmi náà ń sọ bẹ́ẹ̀ o, whatever level tó bá fẹ́ gbé ọ̀rọ̀ ìgbà kó sáà ti ní ẹ̀rí tó múnádóko lọ́wọ́. That's my own contribution. Ẹ kú iṣẹ́ sà, wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Níta náà ń sọnù o, kó lẹ́rìí o. Ìyá wa Sọlá Òdùmọ̀ṣù wọ́n tẹ love rẹpẹtẹ sí a. Bẹ́ẹ̀ náà ni arákùnrin kan bí wọ́n lánàá pé ṣé ẹ ti fall in love pẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby àtàyà ni mo ní. Àwọn tó fall in love pẹ̀lú mi wà wọ́n pọ̀ rẹpẹtẹ, mi gan-an mo fall in love fún gbogbo wọn. Ìyá mi ọ̀dà fún yín, wọ́n ṣèǹjì kọ́lọ̀ love wọn. Èmi náà ẹ̀rí tí mo fi yodoyodo sínú tèmi náà. Ẹ bá ń kí Ọ̀túnba yóò dáa fún wọn. Bẹ́ẹ̀ náà ni at Kẹ́hìndé, wọ́n ní gbogbo ẹ̀yin obìnrin oníranù yìí, àwọn tí wọ́n ń gbè fọba tó ń gbè fún Akpabio náà ń bá wí o, kì í ṣe gbogbo obìnrin o. Wọ́n ní ẹ lọ jókòó jẹ́ nítorí aláìníkan ṣe ní oníranù àti aláràká. Wọ́n ti tún kọ obìnrin ni yín o, ẹ lọ wá iṣẹ́ ṣe o. Yẹ́misí láti ìlú Houston, Texas. Yàrá Scott Adigun, wọ́n ní kò sí nǹkan tí UN lè ṣe lójú wa lóòótọ́, ṣùgbọ́n adẹ́tẹ̀ Natasha ti da ẹ̀kọ́ nù. Ẹ̀kọ́ nìkan kọ́ ló dànù mọ́ mi, ó ti da wàrà gan-an nù, kò lè fún wàrà, wọ́n ló da wàrà nù. Mi love Natasha, ẹni tí ó kàn ló mọ̀ o, tí kò bá ní ẹ̀rí lọ́wọ́ kò ní lọ sí UN. She is not wọ́n ní kò gọ̀. Much love, Salam, wọ́n tẹ love sí a. Aslamidi Jami, wọ́n ní ẹ kú ètò ọmọ Yorùbá, no going back, Yorùbá nation now. Àti ìyàwó Esther Sosanya, wọ́n ní Obasa àti Meranda, the two of them and all the senators, they all know why they are fighting with each other because of the money they are getting from the post. All what we want is Yorùbá nation going back now. Ogbeni Bobby, may the Lord continue to be with you and your family. Amen. And you too. Bẹ́ẹ̀ ni èmi tiẹ̀ sọ pé kán yọ ọ̀rọ̀ owó kúrò ní gbogbo ọ̀rọ̀ òṣèlú yẹn, gbé owó ìjà tán bára wọn jà fúnra wọn náà pera wọn náà ni àbúrí àwọn Ògbeni. Irú ìjà wọn náà ń bára wọn jà, ìjà owó ní gbogbo ẹ̀. Wọ́n rí nǹkan bùjẹ ni. Owó bá kú òun bẹ́ẹ̀, ìjà wọn ó tètè parí. At Jesus is Lord, wọ́n ní senator versus senator, mẹ̀kúnnù, Ọlọ́run àgbà wa, Yorùbá nation forever. Ọlọ́run àkókò ti tó, ẹ bá wa dá sí o, olùgbàlà aráyé. At Ọlábọ̀dé Ọlájùwọ̀n, wọ́n ní àkókò Tinubu yóò gbádùn rárá o. Àwọn ìṣẹ̀lẹ̀ orí ibú ló ń kàn ṣẹlẹ̀ lọ́tún lósì. Ìbínà òjò lónìí, wọ́n pààyàn lọ́la, wọ́n pààyàn lọ́la, ilé awó lọ́túnla, oríṣiríṣi. Iṣẹ́ tí ẹ̀ rí ọ̀rọ̀ táǹkà tó ń fojoojúmọ́ jóná yìí kì í sojú lásán. Bẹ́ẹ̀ ni at Comfort Famurewa, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Àyẹ̀kú iṣẹ́ ìròyìn gbàǹkọ̀gbì ọlọ́mọ ni ó dára bí Natasha ṣe kọrí sí United Nations yẹn o. Àbùkù ńlá ni fún Nigeria Senate. Fíìmù là ń wò yìí o. Pẹ́pẹ́ Yorùbá nation, fíìmù àìsàn pẹ́pẹ́ nù. Yorùbá nation ní bàbá, wọ́n tẹ love wa sí a bàbá love. At Stella Odele, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ kí àwọn mùsùlùmí kan lọ wábì kan jókòó sí, kí ló dé, must they make noise about fasting? Mo gba àwẹ̀ 40 days tí Kírísítẹ́nì, ọ̀pọ̀ ènìyàn ń jẹun lójú mi, kò touch mi. Nobody knows I'm fasting and I work full-time job. Kí ni problem àwọn mùsùlùmí yìí o? Ọ̀dà, mo ti jíṣẹ́ yín o. Ìyàwó Elizabeth Oyeniya, àwọn tàkùrẹ́ rí o, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìkú iṣẹ́ o, yóò máa jú wa sí àmì o. Number 1, ọ̀rọ̀ iná tó ń ṣẹlẹ̀ yìí kò lè jẹ́ ojú lásán. Àwọn ìka wọ̀nyí ló máa jẹ́ allegedly o. Number 2, ẹ̀yin ọmọ Ondo, ẹ má kó ẹnu o. Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí à, wọ́n gbé gúgúrú lè yọ̀ dá fún ibẹ̀ sí bá ń fi allegedly sí. Ìyàwó Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní the opinion of VDM is right. Wọ́n thumb up. But then she has achieved exposing this evil going on. You are right, Ọ̀gbẹ́ni Bobby. His name is in the mud. Ìyẹn Akpabio. Ṣé ẹni tí gbogbo obìnrin bá ń fi experience wọn tán fi ń expose tó ń ṣẹlẹ̀ ní ìjọba, ẹ rí i pé wọ́n àbá ti sinmi ogun. Ṣùgbọ́n èèyàn kan láàrin kì í sọ nìkan náà ń victimize àwọn yòókù mọ̀ọ́mọ̀ gbẹnu dákẹ́ ni. Bẹ́ẹ̀ náà ni àti Olúyẹmísí Abẹ́gúndé, wọ́n ní Natasha's sexual harassment case is not in court but the case of Akpabio's aid. Those women that are against her that she was not trained well have collected money allegedly. Wọ́n tẹ lọ́wọ́ sí her.
àti Elizabeth oníyàwó ní ìbá ìròyìn àwọn obìnrin yẹn ti gbowó iṣẹ́ wọn wà allegedly. The white doesn't play with women, children and old people. God will vindicate Natasha from her enemies. àti Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní ẹ wo àwọn opó àti àwọn obìnrin tí ebi ń pa tí wọ́n kó ara wọn jọ wọ́n bẹ Akpabio serious gbogbo ẹnu ló ń sí sókè fi sóyìnbó ẹ̀yin náà rí. bẹ́ẹ̀ náà ni ìyàwó Adésọlá Ọládèjì wọ́n ní àwọn olóṣèlú yìí ò ṣe mọ́ tẹ̀lé pàápàá àwọn Fúlàní Haúsá yìí pípa ènìyàn ò jọ wọ́n lójú la fi ń pariwo Yorùbá nation. àti ẹ̀mí ìgè wọn ní Ọ̀gbẹ́ni Bob etí yín kò ní di àmì akókóró kò ní gba ẹnu àmì o. ó dára bí Natasha ṣe expose wọ́n fẹ́ pa àwọn obìnrin lẹ́nu mọ́ ni ní gbogbo ọ̀nà kí ló dé ẹ̀sẹ̀ ráwọn obìnrin náà tán tún ń wòran èyí tí ò lè wò nú wọ́n tún ń gbèsè Akpabio tó fẹ́ àwọn aninilára wọn lẹ́yìn. àwa obìnrin kì í ṣe àtẹ̀mẹ́rẹ̀ o enough is enough. kọ́lọ́ ń jẹ́ káwọn yòókù tí wọn ò lóye tó lórí ọ̀rọ̀ ìkọ́lọ́ ń jẹ́ kan gbọ́ o Natasha náà ń bú o. àti Yétúndé Àrẹ̀mú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o Olúwa máa rán wa ṣe o àmì o ègbìrà ní Natasha o ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé Ọ̀gbẹ́ni Bobby kò mọ̀ pé àwọn Yorùbá wà ní Kogi tí àwọn náà fẹ́ lọ lé o mo mọ̀ pọ́n wà ní Kogi sọ́ọ̀sì ń Kwara ni ṣùgbọ́n nígbà tíjọba sì ní north ni abẹ́ mọ̀ pé north central náà pín wọn mọ́ political geographical gbogbo ẹ̀kú ẹ̀ náà ni mo fi ń sọ̀rọ̀ kì í ṣe pé mi ò mọ̀ pé Yorùbá wà ń bẹ̀. at the cast Kazeem wọ́n ní ó Bobby ẹ kú iṣẹ́ àwọn sínẹ́ẹ̀tì yìí kò ní ojútì rárá èsù tako sí i ká lè rọ́nà lọ kí n ríran o Yorùbá nation ó yá máa bọ̀ ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n pe Yorùbá nation àti wèrè ń tèkúté ilé ó yá mọ́ bọ̀ wá. ìyá wa rí Scott wọ́n tún bá wa dá sí ń bí o wọ́n ní gbé gbogbo ẹnu ẹ sígbó àwọn obìnrin tán ní àwọn ń bẹ̀rẹ̀ Akpabio lánàá olórí eérú ìjà lára lẹ̀ ń já àwọn oníjẹkújẹ aláìmọ̀kan lásán ṣíọ̀ wọ́n tún tọ́ sí wọn lára. wọ́n ní eléyìí ní ìbẹ̀rẹ̀ ìṣubú ẹ̀yin alágbára Ọlọ́run dé ó yá ẹ máa sá lọ ẹ máa gbà sálàm wọ́n tẹ lọ́ọ̀fù sí àmọ́ mi yọ̀ọ̀dà fún yín. Àfúnmilọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó gbámúṣé ẹ kú iṣẹ́ takuntakun sir love your programs wọ́n tẹ love sí a too much èmi náà love yín yóò dáa fún yín bá love mi mo love ẹni tí ò love wa náà love ẹ̀. at All-Star wọ́n ní can you imagine report yourself before you go to farm I guess soon we will need to report ourselves before we take a step in our father's land like play. Yoruba population is going down. Hope our heritage identity will not be soon deleted. Natasha took the right step in the right direction even though she lose out. Her name has registered among world women warrior. Your best friend from Florida yóò dá fún yín ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ẹ̀gbọ́n mi ni wọ́n bàbá mi ni wọ́n pera wọn ní your best friend. Fikayo Victor wọ́n ní Mr. Bobby injustice is for masses as we imagine it but now it turns of the leader wọ́n ní turn ó ti kan tọ́ọ̀nù wọn Nigeria is in the 6th position in corruption in the world wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ní èrè ẹ̀yìn ọmọkàn wọn. bẹ́ẹ̀ náà ni at Bọ́láńlé Adéníkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ayé wa kò ní yẹ̀lẹ́ àmì orin tí mo fẹ́ kọ bẹ́ẹ̀ nìkan wọ ṣòkòtò bó bá wọ kíjìpá agbádá ńlá ni ó dá ojú wọn lọ òyìṣẹ́gbẹ́ wọn ẹgbẹ́ bàbá wọn lè ṣe ojú wọn lọ. yóò dá ẹjẹ́ amẹ́yọ kan nínú méjèèjì torí wọ́n tún kọ̀ọ̀kan sálẹ̀ yóò dá fún àní wáìntì. at Adétayọ̀ Adégẹyè wọ́n ní ó Bobby ó bì wọ́n nìkan náà máa ń pè mí ní OB wọ́n ní ìgbésẹ̀ gidi ní olóyè Ìgbòho gbé o. bí a ò bá máa gbọ́ ìròyìn òṣèlú ọkàn àwọn Yorùbá kò ní í ṣí sí Yorùbá nation wọ́n tẹ lọ́ọ̀fù sí ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA gbogbo eléyìí tá à ń gbọ́ iná ó tiẹ̀ ń jẹ́kọ́ kínú wa dùn wípé ọ̀rọ̀ wa ń ṣẹ ń tọ́pọ̀lọpọ̀ mọ̀ ní kí lẹ̀ ń gbèrò ìròyìn wọn fún kí lẹ̀ ń sọ̀rọ̀ nípa wọn fún gbogbo àwọn èèyàn báyìí pé ẹ ṣàfẹ́ di ojú sí ọ̀nà tán fi máa gbé nǹkan gbẹ̀yìn yín ẹ̀ ní mọ̀ tán fi máa gbé òfin tó máa ṣe lòdì sí ìrìn àjò yẹn ẹ̀ ní mọ̀ ẹ fẹ́ gbọ́ nǹkan kan pa wọn. aláwọ̀ ó fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àwa fẹ́ rí bọ́lọ́run ṣe ń kọ̀yìn wọn síra wọn orí ẹ̀ la ṣe ń mú wá
Àtàfíà tó yòówà wí ìyá mi ni there are no rules and regulations governing the truck's drivers and every driver should be accounted to whatever happened. They all need drugs test before leaving their starting point. Àwọn onídẹ́rẹ́bà sọnù nù o. Rí tànà tó ṣẹlẹ̀ wọ́n sáré yọ plate number. At Mary Odunuyi wọ́n ní Odunuyi ẹ jẹ́ ń pè dáadáa àti Mary Odunuyi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ mọ́ mi. Wọ́n ní ẹ kú ètò à ń gbádùn yín lọ́jọ́kọ́jọ́ wa ò lè lọ ibì kan dátà àti nepa ló ń bá wa fínra àwọn tèmi Nàìjíríà. Yorùbá nation ní ọ̀nà àbáyọ no going back wọ́n tẹ love rẹpẹtẹ mo kí àyà o àyà náà ń gbọ́ o. At Adunni Ayọ̀lá wọ́n ní Yorùbá nation no going back wọ́n fi o tó gùn sí wọ́n tẹ love tó pọ̀ rẹpẹtẹ sí a. At Motilọ́lá Kọ́mọláfẹ́ ẹja tẹ́tí gbọ́ kínní yìí o wọ́n ní amukun mẹ́kọ̀ọ́ ni ẹni tí ó gbẹnusọ fún ìjọba Ondo yẹn wà bẹ́ẹ̀ rí. Wọ́n sọ ọ̀rọ̀ àwọn ẹ̀mí tó dìbò yàn wọ́n di tẹ́tẹ́ o ó mà ṣe o wọ́n ti gba owó ẹ̀mí wọn ní ìgbà ìdìbò abẹ́ẹ̀ rí kọ́lọ́n jẹ́ káwọn èèyàn wa iná gbọ́n Bobby Nàìjíríà ò ní happen sí wa o ní àṣẹ Olúwa àmì o. Ṣé ẹ rí nígbà tí mo wo ìpéjọpọ̀ yẹn lánàá àti ìdáhùn tí ìjọba fún wọn lóńdó wọn ni àwọn tó jáde tán wá ṣẹ̀hónú iná wọ́n sì máa jáde wá nìkan dìbò tọ́pọ̀lọpọ̀ wọn náà máa tún jáde wá dìbò só yẹ ká mọ̀ káànú wọn ṣá. Ṣùgbọ́n àwa ò ní foroyàró wọ́n ti gbowó ẹ̀mí wọn lóòótọ́ wọ́n ti gbà á nígbà tẹ́ bá dìbò tán bá fún yín ní tọ́rọ́ kọ́bọ̀ tán gbé epo bí owó ráìsì kan lé yín lọ́wọ́ wọ́n wá dórí ìbò tán ẹ wá nìkan wá dáàbò bò yín ẹ ti gbowó dáàbò bò yín. wọ́n ní ìyàwó Ọlápéjú Àṣàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ sí àwẹ̀ yìí kò gbọ́ àyà púpọ̀ àwẹ̀ ń gbọ́ àyà o. wọ́n ní ọmọbìnrin máa ń jọba ní ilẹ̀ Yorùbá dáadáa bàbá ọkọ mi ọlọ́gẹ̀rẹ́ ti ọ̀gẹ̀rẹ́ Rẹ́mọ ti ìjẹta ọba Babington Àṣàyí jẹ ọba orúkọ wọn náà lẹ́ ń jẹ́ ọmọ obìnrin sì ni wọ́n kí wọ́n tó fi wọ́n jẹ ọba from Chicago wọ́n tẹ love rẹpẹtẹ bẹ́ẹ̀ náà ni wọ́n gbé gúgúrú Chicago sí ẹ ṣe tẹ́ ẹ confam ẹ̀ fún wa. Ìyáwá Modina Solomon wọ́n ní ibà ìfẹ́ làkọjá òfin wọ́n ní lóòl wọ́n bú sẹ́rìn ìfẹ́ nì. At Captain Mike Adesanya wọ́n ní ọ̀gá ológun àárín wa ni o bàbá mi ni never mind the gang up set of paid women against Natasha. They were the bird of the same feather, flew the same way. We shall see truth shall prevail. Wọ́n tẹ love sí a love ológun captain nìyẹn. At Ṣadé Johnson ìyá mi tó kọrin tá a fi wọlé rè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹgbẹ́ orin Délé ọmọ Ondo tó ní àwẹ̀ o tìrì náà àti kọ́ wọlé yóò dáa fún yín ẹ̀yin lẹ já wa sí yóò dáa fún yín. At Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Natasha fi ẹ̀rí pamọ́ ni ohun tí a bá fi pamọ́ ló máa ń níyì. Ìyá wa Hope Alive dán lóhùn wọn ní ọjọ́ ń bọ̀ pé ká mọ́ dúró dẹ̀rì tó fi pamọ́. At Prince Bello wọ́n ní please save Ondo State. Àwọn ọmọ Ondo ni ó gbára wọn lẹ̀ o àwọn ìjọba ilé yìí ò rẹ̀dí àti save èèyàn kankan o. Jesus is Lord wọ́n ní Akpabio ti bà ìjọba ààrẹ Tinubu jẹ́ ìjọba alágbèrè and autocratic government not democratic. At Michael Jr. wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael also known as Hallelujah amọ̀yìn dáadáa mọ́ mi láti Sùúrùlérè Ọ̀gbẹ́ni Bobby ibà gbọ́mọ̀bí wọn ọ̀rọ̀ bàbá Tinubu ti sú wa nǹkan á ti bàjẹ́ tán kí wọ́n tó dá sí i ẹ wo ibi tí wọ́n báyé dé bàbá òun bàbá àgbà ti dé. At Tina Parker ìyá mi dáadáa wọ́n ní Natasha is here in Manhattan, New York. Whether she has proof or not, it does not mean she's telling lies. She did the right thing in coming to the UN because Nigerian politicians cannot be trusted. Ó dá ẹ káàbọ̀ padà sáré àgbé ohun ìsáfẹ́fẹ́ dáadáa èmi gan gbádùn abala kọ́mẹ́sẹ̀ sàn tó ní ẹ wá nǹkan fìdílé wá nǹkan jókòó ẹni tí ò bá gbààwẹ̀ ẹ wá nǹkan panu tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kí ìmọ̀ gbé níbẹ̀ ẹni tó bá gbààwẹ̀ ẹ kàn ọ̀rá jókòó ẹ mọ́ ṣe wàhálà ju owó bí bá àṣẹnu sẹ́lẹ̀ wà ẹ fi kíní sétí kẹ́ ẹ mọ́ gbọ́ kí no dulling moment adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wò ní bíkọ̀ọ̀kan èjèèjì kí wọ́n mọ́ gbé yín wọnú àwọn àkójọpọ̀ ròyìn gbogbo bí tá a ti mẹ́nu bàpá yà ibẹ̀ náà láàmọ̀ yà ńkọ́ kan ní síléyà ibi tá a dárúkọ láyà lọ ó dá o báyẹ̀ bá ń pin kó kalẹ̀ kó kákó Ọlọ́run ni olùṣọ́ àgùntàn wa ń bí àwa kì yóò sí aláìní ohun tí ó dára
ìmọ̀ràn yín náà ṣe kókó, ẹ mọ́ gbàgbé mọ́ bá ń kọ́ sínú comment section, ṣùgbọ́n pínpín yẹn ṣe kókó. gbẹ̀yìn tẹ́ kì í rí notification, mo ti sọ fún wa, ẹ lọ tẹ notification button. tẹ́ ẹ bá sì fẹ́ tẹ notification button tó bá ti ń di ọwọ́ aago 10 sí 10:15 Yorùbá time, gbogbo bí tẹ́ bá wà ẹ calculate ẹ̀, aago 10 sí 10, láti àárín aago 10 kọjá sí 10:15 kò ní tó 11 la máa ju ìròyìn. ẹ kàn sáàkì fún Ọ̀gbẹ́ni Bobby, yóò gbé ìròyìn yóò gbé jáde. tàbí kẹ́ ẹ lọ sórí platform wa lórí YouTube, ẹ ti rí òun lẹ́ẹ̀kọ̀ọ̀kan bá pàdé lórí homepage. ẹ̀tẹ̀ ẹ̀wọ̀n ìròyìn ló ń gangan ó ní tẹ́ bá ti rí lórí homepage lọ́jọ́ yẹn, lálẹ́ ọjọ́, ẹni alẹ́ ọjọ́ tẹ́ bá ti débẹ̀, ní tẹ́ bá ti rí lórí homepage òun ni ìròyìn ọjọ́ yẹn. ẹ ti rí déètì ń bẹ̀. ó dá wa alákọ̀ọ́kọ́ ibi tá àkọ́kọ́ yà á ń lọ sílé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́. ibẹ̀ la ń lọ tààràtààrà. àná la mú ròyìn wá fún yín wípé gbogbo wọn kóra wọn jọ, àwọn lawmakers Èkó wọn gbà sọ̀rọ̀ kìlọ̀. aláàfin yín lábàjáde ibẹ̀, àbàjáde ti wá jáde báyìí. gbogbo ń tà ń gbọ́ ààrẹ Tinubu ẹni tó lè kó gangan ti pálàṣẹ fún wọn wípé ẹ wá, ẹ jẹ́ kí Obasa padà sórí oyè. lẹ́yìn wá ní ààrẹ ṣé ẹ fẹ́ mọ́ lóhun méjì ni? ṣé bẹ́yìn lẹ gbé ìgbìmọ̀ dìde tẹ́ ẹ ní kí bàbá Àkàndé ní Òṣogbo àti bàbá Ọ̀ṣọ́bà lógùn state, tẹ́ ẹ ní kàn yan àwọn kan yan jàǹkàjàǹkà kan nínú ẹgbẹ́ yín, ẹgbẹ́ òṣèlú APC, pé kàn rè yanjú ọ̀rọ̀ ìpè àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́, pé sẹ́yìn lẹ́wà fẹ́ mọ́ wọ́ orí ọmọ tuntun báyìí. wọ́n ní rárá, wọ́n ní kò rí bẹ́ẹ̀. kí wàá lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi garu ọwọ́? wọ́n láwọn ò ní sọ, wọ́n ní ẹ ṣáà gbọ́ràn sàn lẹ́nu. wọ́n wá ń gbọ́ pé fáìnàlì wọ́n ní ẹ̀yìn Obasa ní Tinubu gbé sí oyè. wọ́n wá ní ìpinnu ìgbìmọ̀ tí ààrẹ Tinubu gbé kalẹ̀ láti yanjú ọ̀rọ̀ yìí yàtọ̀ gédégédé sí tí ààrẹ Tinubu tí wọ́n pinnu. in fact wọ́n ní kò yàtọ̀ nìkan, wọ́n ló yàjọra pẹ̀lú o. wọ́n ní ohun tí ààrẹ Tinubu pa láṣẹ fún àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ó yàtọ̀ sí ohun tí àwọn fẹnu kò sí. wọ́n ní àwọn kan ní géèmù ni wọ́n ń play o, pé Miranda ni wọ́n fẹ́ play out. wọ́n ní Àkàndé àti Ọ̀ṣọ́bà, yẹn bàbá Àkàndé àti bàbá Ọ̀ṣọ́bà ní ààrẹ Tinubu rán níṣẹ́ pé kí wọ́n gbé àwọn ọmọ ẹgbẹ́ APC kan lẹ́yìn kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ yìí. ṣùgbọ́n ó wá ń jọ bí ẹni wípé ọ̀rọ̀ wọn ò tàlí tí ààrẹ Tinubu, àti pé ibi tán yanjú ẹ̀ sí kò tẹ́ ààrẹ lọ́rùn. àti pé wọ́n ní ọmọ ayọ̀ sójojú, ọmọ ayọ̀ sójojú. wọ́n ní òní ọ̀rọ̀ Obasa lọ́dọ̀ ààrẹ Tinubu, wọ́n ló ń yọ̀ falafala sáàrẹ lọ́rùn ni. wọ́n ní àyànfẹ́ olódòdẹ ni Obasa jẹ́. wọ́n ní àjọmọ̀ ìpàdé tí bàbá Àkàndé àti bàbá Ọ̀ṣọ́bà bá wọn ṣe ni pé kí Obasa padà sórí oyè. bàbá wa kan náà sì sọ fún wa ń bì tán mọ ọ̀rọ̀ wọn dáadáa, bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé. wọ́n ní lẹ́yìn ìgbà tó bá padà láàrin ọ̀sẹ̀ bíi mélòó kan, wọ́n ní yóò sì kọ̀wé fipò lẹ̀, yóò resign. kò ní jẹ́ wípé wọ́n impeach ẹ̀, wọ́n fẹ́ reverse impeachment yẹn. ṣùgbọ́n Miranda náà ni wọ́n ní àfojúsùn pé yóò padà síbẹ̀, nítorí gbogbo àwọn méje tán gbé kalẹ̀ láti Lagos West, wọ́n ní ọ̀dọ̀ Miranda náà náwó sí pé ẹni táwọn fẹ́ nu. so Miranda gan-an pẹ̀lú wípé ojogun omi ó sì gbà póun ó foyè orí oyè lẹ́yìn gbà náà yẹn oyè speaker. wọ́n lòun náà ti mọ̀ pé mọ̀kànmọ̀kàn lóye nǹkan yóò padà wà kàn ó. ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá bẹ́yìn lọ báyìí o. wọ́n ní ṣùgbọ́n ó dàbí ẹni pé Obasa ń díbọ́n níbi ẹni pé ó ti gbà, ó tọwọ́ bọ̀wé. ó ní lẹ́yìn náà ni Miranda máa wá padà sípò, ṣùgbọ́n ó yín mú sí bàbá Àkàndé lọ́gọ̀ọ́. ó ju ọ̀gẹ̀dẹ̀ sí ọ̀bọ bàbá Àkàndé àti bàbá Ọ̀ṣọ́bà. ó ju ọ̀gẹ̀dẹ̀ sí yẹn torí ó fẹ́ mú ọ̀bọ wọn. ó mọ̀ pé òun lẹ́ni nímọ̀sán, ẹ́mbásì lẹ́ni nímọ̀sán. wọ́n ní kò ní mú kíkan lórí ọ̀rọ̀ òṣèlú Èkó. bàbá Àkàndé wọ́n ti kọyín wọ́n sì ń ṣòṣèlú lẹ́kọ̀ọ́, ó yàtọ̀ sí tọ̀sùn o. wọ́n ti Miranda síwájú, wọ́n ti sí free. ẹ láwọn wo? èmi ò mọ àwọn tó ti síwájú o, èmi ò lè sọ. abálájọ tí mo fi ń wò pé Obasa ò withdraw ẹjọ́ nílé ẹjọ́ lẹ́yìn tó ti padà sórí oyè, ó yẹ kó withdraw ẹjọ́ tó gbé lọ wípé wọ́n yọ òun nípò tó lóun ò ní gbà. bẹ́ẹ̀ náà ni lẹ́nu ìjẹta ìlà tó gbọ́ pé wọ́n ló tún bá Miranda fa sùrùtù lórí 5 billion naira kan. ṣùgbọ́n wọ́n ní báyìí aláṣẹ gbogbo wọn ni wọ́n ti ní kí Obasa kó lọ withdraw ẹjọ́ yìí o. bẹ́ẹ̀ náà ni wọ́n ní kẹ́kẹ́ ò gbọ́dọ̀ pa lọ́dọ̀ ẹnì kankan mọ́, kí kẹ́kẹ́ pa lọ́lọ́, pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ wọ́n ìwọ̀n kankan mọ́, àwọn ti yanjú ẹ̀. wọ́n sì gbà bẹ́ẹ̀ náà. wọ́n ní ẹ fi Obasa lẹ̀, kò níbi kankan tí ń lọ. Miranda remain nípò rẹ o, mo ní ó máa ga o.
wọ́n á ní àti èyí tó fi challenge yíyọ tí wọ́n fi yọ kúrò wọ́n ní kórè gbé gbogbo ẹ̀ kó lé ẹjọ́. mo wá ń wò pé gbogbo àwọn asòfin ọmọlẹ́gbìmọ̀ asòfin tí wọ́n tọ́láwọn ò fẹ́ Ọbaṣá mọ́, mo ní bò ní lẹ́gbìmọ̀ asòfin ó sì rí báyìí, mo ní bò gan ni politics èkó ó sì rí gbogbo eléyìí tẹ̀ ń ṣe yọ lẹ́yìn, ṣùgbọ́n kó lẹ́yìn náà làdúrà tiwa, àbí ṣé kò ní lẹ́yìn ni kó lẹ́yìn làdúrà tiwa, torí ẹ̀ la ṣe ń gbé yín débẹ̀ ká mọ̀ fọkàn bá ló gbé ilé ọ̀rọ̀ politics wọn ò kàn wá, òmìnira là á dúró fún, ṣùgbọ́n ká mọ̀ gbé yín débẹ̀ kó wọ́n bá ṣe ń kàyéfì lọ́jọ́ tó lò ó bá pọ̀yìn wọn síra wọn kẹ́ ẹ lè mọ̀ pé ok Bobby sọ bẹ́ẹ̀ Bobby sọ, torí ẹ̀ la ṣe ń gbé yín débẹ̀ kẹ́ ẹ lè mọ̀ bó ṣe ń lọ nínú ìlú tá a ti fẹ́ ṣe kíni tá a ti fẹ́ gbòmìnira kó ó dà ní ìrìjù bá ń lọ ní ọ̀rọ̀ tèkó ó bá tún sí update bá ṣe ń wá á mọ̀ fi tó yín létí, ṣùgbọ́n àwọn èèyàn ti wá mọ̀ pọ̀ Ọbaṣá báyìí pé ọmọ ayọ̀ sójoojú ọmọ ayọ̀ wọn lọ́mọ ayọ̀ ni lọ́dọ̀ ààrẹ bàbá kó ń bẹ́ adélé ìgbìmọ̀ asòfin náà ká tó mẹ́nu létí Natasha ẹjẹ́ adélé ìgbìmọ̀ asòfin ti Rivers State. ọ̀rọ̀ ti wá bọ́rọ̀ dé báyìí, ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀ ní tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ti bọ́rọ̀ dé lẹ́yìn tí Fubara tó kàn sílé ìgbìmọ̀ asòfin wọn lánàá tán tilẹ̀kùn mọ́ tán fi kọ́kọ́rọ́ pamọ́, lẹ́yìn ìgbà náà la bá rí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà bá kóra jọ ẹ̀ṣẹ̀ àṣẹ wà nú ilé nípàdé ìbòsí, wọ́n sá deliberate, wọ́n sọ bá wọn ó ṣe yọ bí àwọn ó ṣe rán EFCC àti ICPC kán lè yọ ọwọ́ ẹni tó jẹ́ chairman fún RISEC alága Rivers State Electoral Commission. wọ́n láwọn fẹ́ ẹ mọ̀ pé amúròyìn kan wá fún yín, àwọn bíi mẹ́rin nínú wọn àwọn ọ̀gá náà wọ́n ti resign, wọ́n sì jẹ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin ti Wike, wọ́n jẹ́ wọn ní ìhò, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà bá tún deliberate lọ bí ẹni pé nǹkan kan ti ṣẹlẹ̀ Rivers, ṣùgbọ́n kámẹ́rà ságbe ẹ̀rí fi hàn bẹ́ẹ̀ náà ni Fubara ní ẹ̀rí òun gbogbo ohun tí Supreme Court ní kò ń ṣe àti tí ààrẹ Tinubu ní kò ń rè tẹ̀lé àṣẹ Supreme Court gbogbo ẹ̀ náà ló ń ṣe, òun kọ lẹ́tà sí ẹ̀ pàrà gbogbo ọ̀rọ̀ àti dáhùn àtẹ̀sí tó yẹ kí lẹ́gbẹ̀ẹ́ máa aṣòfin fún ní Wike bá bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ gbogbo ẹ̀ láàmú àfọyín, ṣùgbọ́n àkọ́kọ́ dé ọ̀dọ̀ ọmọ lẹ́gbẹ̀ẹ́ máa aṣòfin kan tó sọ̀rọ̀ wípé irọ́ ni àwọn ò tilẹ̀kùn mọ́ Fubara, àwọn ò tí ẹ̀ mọ̀ pò ń bọ̀ mọ́ ní ṣé bẹ́yìn lẹ fìwé pé wípé láàrin 48 hours kó wá represent budget, ó sì fẹ́ wá represent budget fún yín ẹ tún tilẹ̀kùn mọ́ ẹ̀rí pàṣẹjù tí yín náà ń pọ̀, ta ló ń tì ta ló ń gúnyán fún yín gan tó yín tọ́bẹ̀ òtòrò, ta ló ń gùn yín gàràgàrà, á padà rí ẹni tó ń gùn wọn gàràgàrà kò yẹ lẹ́yìn weekend náà, ṣùgbọ́n ká tó dọ́dọ̀ ẹni tó ń gùn wọn gàràgàrà ẹ jẹ́ á dọ́dọ̀ àwọn tó ń gùn gàràgàrà, ìkànnù wọn sọ̀rọ̀ ẹ bá ń tẹ ohun rẹ̀ sàfẹ́fẹ́ ẹ jẹ́ ó kíánu sí máìkì. I'm tired. My dear brother, I'm as shocked as you are. I'm as shocked as you are, and it's very unfortunate that all of these will be happening at the time I find myself in the House of Assembly. It is totally untrue that the governor was locked out of the House of Assembly. It is also untrue that the governor communicated the speaker of his visit today. And while I was waiting for this session to commence, I was saying to myself, what's his end game? All of us had thought that with the verdict of the Supreme Court, all of this has come to an end. Let our state now move forward. What is all this drama? A governor wants to come to the House of Assembly. He drives to the gates of the residence. Remember that after our complex was demolished, we moved our sitting space to our residence where we live. We are scheduled to hold our sitting today. If you had watched our proceedings today before yesterday, it was already arranged that we'll have a sitting today, and the agenda for today's sitting was already on the order paper. There is no time the governor reached out to anyone that he wanted to visit today. He reportedly wrote a letter that is now in public space. Are you saying the House didn't get Mr. Governor's letter? My brother, let me tell you, communication is a two-way thing. When you write a letter, you ensure it gets to the intended recipient, and then you get your feedback. I tell you with every sense of sincerity, there was no communication. In fact, I was a bit shocked because I was listening to the news on radio yesterday. I heard the governor was going to Ogbeni this morning to commission a project at 10 a.m. And then when I heard this morning that the governor came at 10 a.m. to present a budget, I was a bit confused. Was he supposed to divide himself into two? It was us. Let me take you down memory lane. After the Supreme Court verdict, we wrote to the governor. The elders of the state, led by Chief Federal, called us and said, guys, our state must move forward. Now, this issue has been resolved by the Supreme Court. We expect that we will leave the past behind.
Me and my colleagues have always said one thing, like our former speaker used to say, infractions against us, we will ignore. But infractions against our states must be remedied. This is an infraction against our state, against the Constitution. All right. That's what we're trying to remedy. All that were done to us, we have put behind us. We wrote to the governor, please bring the budget. By our calculation, we expected that by 15th of this month, we should have given speedy consideration to the budget, finish with it, and report back to the federal agencies so that our funds can come out. My mother is a pensioner. I have 15 people in my family who are civil servants. Remember that the governor held our entitlements for over 1 year, 6 months. If I expect to get back my entitlement, that cannot be done until the budget is passed. I hear you. It's our, Honorable Judge, in our interest. Allow me to jump in because of time. So it is not correct at all. Exactly. What governor is trying to do is to play to the gallery. He's trying to whip up public sentiments. I heard on the radio today. I was going back home and I heard the Commissioner for Information was speaking, and the host that the governor tried to reach the speaker, and the governor called the clerk. The governor called this one. So the host of the show now asked him, when you tried to reach the speaker, did you get a feedback? He said no. Did you confirm that the speaker has been reached? He said no. The host asked him, so why did you go? He said he took our silence for consent. That the fact that the speaker did not respond means that, let me tell you something. Budget presentation is a constitutional, it's a ceremonial process. All right. That's on the one hand. Number two, I heard he said that the governor sent that aides to the governor. That's coming from the Commissioner for Information of the State. He said the governor's aides sent WhatsApp messages to the speaker and some of the principal officers of the house, exactly in his words. Now, even the speaker was in shock. The speaker told us that he never received any such correspondence. But besides that, even if the governor, yes, assuming, and I'm not conceding to that, that the governor sent the WhatsApp message to anybody. There is the office of the speaker is an office. There's a person of the speaker and the office of the speaker. There's a reason why correspondences must pass through the system of the assembly. What if Mr. Speaker comes this morning and tells us he doesn't want to be our speaker anymore? What if we say Mr. Speaker is not our speaker as of today? What evidence is there that any such correspondence in the assembly? Ó náà lẹ́sìn bá lẹ́nu rẹ̀ yẹn já wá dọ́dọ̀ Wike owó ọ̀rọ̀ tí Wike sọ látòrí wípé ó bá wú ilé ìgbìmọ̀ asòfin Rivers pé wọ́n lè impeach Fubara pé ọ̀run ò lè wó ilé ayé ò sì lè parẹ́. Bẹ́ẹ̀ náà ló tún dùn tó dùn ló sọ gbogbo tó dùn ló sọ lọ́rọ̀ wípé ẹni tó ń fi joyè nínú agboolé àwọn Fubara yọ pé gbogbo àwọn elders tí wọ́n ń kí àwọn ọmọ tó ń dún kùkù lájà lẹ́yìn pé àwọn ò blow gbogbo nǹkan epo rọ̀bì ní Rivers pé orí gbogbo wọn ò pé ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ gbẹ̀ látẹ̀yìn sí ní ìsìnkẹ́ ẹgbọ́ ó yá ẹ bá ń tẹ̀sí kó mọ̀ jẹ́ wípé Wike náà agbára ń gùn. Everybody knows me in this country. Will you sanction the impeachment of Fubara? Sanction? Yes. If assembly thinks that he committed infraction and he knows he committed, you find peace. It's not by gara. It's not by threatening. All right. Gloria, see, let me tell you, if an armed robber knows he committed armed robbery, what you do when you go to court, my lord, I did this, forgive me, give me a second opportunity. The judge will look at you. Okay, guy has done it. Instead of killing him, let I give him 2 years imprisonment. You understand it? No, but when you sit with people trying to tell you, let me tell you how arrogant, let me tell you this. The governor was misled. 3 weeks to Supreme Court judgment. You know what he did? In my own family, my community, the governor came and removed my chief. My chief, yes. And made another person in my own family. In my own family. Now, that's the point I'm making, because he was giving the hope that he will win the Supreme Court. So nothing. Now you tell me, have we played politics to the level you penetrate to somebody's family, to dabble into internal affairs of family? Now, you know, sometimes when people talk about this peace, you don't take everything to consideration. You just sit outside, you talk. Look at me, former governor, Minister of FCT. Governor has the timidity, the audacity, because they had money from Federation account, because they had money from IGR, would enter my own family to remove the chief and make another person chief. Come on. What is anybody talking? What is anybody talking? And you are telling me if I am ready for peace. Who is talking this problem now? Who is talking the problem? You look at me. Me or fourth person, so. Who are you? I'm not talking about local government too. I'm not my own family. You look at me. Simply because judicial merchants have told you will win. They've collected your money. And that's why I pity judges and justices. I pity them. People collect money
And they play this game. How did they play the game? They play this game. If you win, they say the judges collected money. He's been locked out of the assembly complex, and he's just there to present. I know you try to speak to this issue, but let's gain some more clarity from you. I'm not a member of assembly, but what I was just saying here, if you write a letter to the assembly, would you wait for a response? That's why I tell you, sincerely, he should give. I tell you, he played to the gallery. He has carried television people. Now they say, oh, he went to the assembly. You know it's wrong. Can president now stand up and run to the assembly? Who does that? Is that the best approach to lock him out of the complex? The residents. He brought the assembly complex down. Assembly now sit in their residence. If they are coming, they have children. They say, governor's coming today. They have a lot of security people. So they have to prepare themselves. You cannot just go and then open the gate and come to present budget. Nonsense. ṣùgbọ́n gbogbo eléyìí tá a wá ń sọ yìí ó dùn gbogbo ọ̀rọ̀ lẹ́sí gbọ́ lẹ́nu wọn Fubara náà wá sọ̀rọ̀ ó ní wọ́n tilẹ̀kùn mọ́ òun lóòótọ́ ọmọ onílé náà tilẹ̀kùn mọ́ ṣùgbọ́n òun ó tún padà lọ torí òun ti sọ fún ààrẹ Tinubu òun ti ṣèlérí fún gbogbo àwọn ọmọ Rivers pé gbogbo ohun tí Supreme Court bá ní kò ń ṣe òun ó ṣe ní fi ṣe bòńkẹ́lẹ́ torí tóun bá tún ṣe ní bòńkẹ́lẹ́ wọ́n tún lè ní ṣe ráyé òun pé Wike tó ń sọ̀rọ̀ wípé kàkà tóun ó fi kọ lẹ́tà kóun pe Wile àbí ìwúlẹ̀ lórí aago ìyẹn speaker àwọn ń bẹ̀ ní Rivers pé tóun bá pè tó bá dínà ìpóhùn pé nǹkan àwọn sì kọ lẹ́tà lójú gbangba ní ìsìn ẹni lẹ́tà àwọn lẹ́tà òfò làwọn kọ pé ẹ tí à ń túmọ̀ gbogbo ìgbésẹ̀ àlàáfíà táwọn ń gbé ẹ̀ ń túmọ̀ ẹ̀ sí jà pé ságbára náà ló ń gún ìtó yìí ṣùgbọ́n ti ní òun ò ní fi ṣíṣe sáláìṣe òun ó padà lọ òun ò ní wo bọ́n ṣe rẹ̀ mẹ́rẹ̀ bẹ́ẹ̀ náà làwọn ọmọ Rivers náà sọ ẹ bá ń kọ́kọ́ tẹ́tí kámọ́ pẹ́jù ẹjá kan lo fọ́nrán méjì sí ẹ bá ń tẹ́tí Fubara sí níbi tó ti sọ̀rọ̀ tàánú ẹ̀ tí ẹ̀ ń ṣe mí ṣùgbọ́n àwọn ọmọ Rivers kan náà pé ogun o wọ́n ní àrìn fílì kan tilẹ̀kùn mọ́ ẹni tó jẹ́ gómìnà ó yá ẹ bá ń tẹ méjèèjì sí ṣùgbọ́n ti Fubara ní ẹjẹ́ kọ́kọ́ wá. Thank everyone and also say this is important at this stage that we all embrace peace. The Supreme Court has made its judgment. We don't have any option but to abide by it. And by the special grace of God, we have started the process. We are appealing to other parties. Consider the interests of Rivers State. It's important. The only thing that we owe this state is peace and development. I am open any day, anytime for total peace in our state. Thank you, Dr. Ruben. I think it's obvious to the world and to the nation and the world that the fight for the soul of Rivers State is still continuing. The effort to wrestle and procure freedom for Rivers people is a task that must be done. And it is important and pertinent to say that the two warring factions must give peace a chance. Yes, you rightly said, Fubara have been humiliated. Fubara has been, it's obvious that I don't think any sitting governor in Nigeria will go through what this young man is going through. But my job here is not to speak for Fubara. I'm not a spokesperson of the Rivers State government. I'm a spokesperson of the people. What can we do? The two warring parties need to come to the table of negotiation, to the table of discussion. It is very undemocratic, injustice for one person to keep dictating the condition for peace. I believe that the two of them, Fubara and Wike, needs to be in the same room, look each other in the eyes and say, this is where you went wrong, this is where you went wrong. But we're willing to put all of that aside, knowing fully well that this state is bigger than Wike, this state is bigger than Fubara. This ego tripping, these threats must stop, and it's coming from both sides, and it's not something that Rivers people are known for. My heart bleeds, my eyes is full of tears for the suffering of the people of Rivers State. Dr. Ruben, I came here to see and feel the pulse of my people. People are depressed, people are tired, it is energy sapping. The opportunity for governance to thrive in this state are being trampled upon. And these two parties must stop so that peace will be given a chance. Fubara, no matter what they have done to you, remember the path of honor is always humility. Humble yourself, and like I said
when I met you, obey the court, the Supreme Court order. Obey it to the latter. Right. No matter what they do, no matter what the issues are, no matter what you go through, we will win at the end. òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ lẹ́ti gbọ́ yìí kàn fi Fubara àti Wike sínú yàrá kan kéèyàn kankan mọ̀ bá wọn wọlé kàn wojú ara wọn kàn wá sọ bí tí àwọn méjèèjì ti mẹ́ẹ̀. eyín ni ó yanjú ìṣòro ṣùgbọ́n Wike ò ṣe bí ẹni tó fẹ́ gbà ó kò sì ṣetán kò faraju ẹni tó fẹ́ gbọ́ rárá. ẹ jẹ́ àtúngbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ tó sọ ká wá gbọ́ bí àwọn oníròyìn ṣe dá lóhùn ká tó wá mọ̀ tẹ̀wájú. If the Senatorial says, we are going on recess for the interest of the state, if you can present the budget for them, because we are living on recess, had they not done well, all you would have done as a sincere person is to say, look, no, it's too urgent for me. Can you people shift your recess? Give me 1 week. That's how people do this. You don't talk about, hey, why should I give ultimatum? Who the hell are you? What, no. The governor is not sincere. What kind of country are we in? As a sitting president, you threaten me that if you follow what the court said, I will blow up everywhere. Let the hope there be blown off. A couple of things, like I said yesterday. Impeachment is on the cards. After this press conference with Wike, I'm now very sure. Because Wike's words, not my words. Nothing will happen if impeachment is done. He even went further to say those that are threatening and saying all sorts. He said, what's the big deal about it? Then he went and attacked or sounded off on the comments made of the people of the Ijo extraction. You see, that Ijo conundrum was easier for Wike than when he wanted to play the politics of governance in Rivers. He played the Ijo card with Fubara. Today, the same Ijo people are talking. He's saying, is it only them? Is it only them? So that's to show you, when this Babasokwe crazy politics starts, and Babasokwe crazy is my coinage for government of the Godfather, it's always about their own interest. Today, the Ijo people that Wike is pushing back on, and the likes of Pandev, this was the same card he played when he was about to bring Fubara in. The fact that, it's going to be the first Ijo person. So, like Dele Faro TV says, don't die in their war. Then the drama of what happened yesterday. Alagbo George, the spokesperson of the Rivers State House of Assembly, said, Fubara is the issue. They had sent him a request to come all this while. He rebuffed them. Now he's coming for drama's sake. Is that why they should close the gate against the governor? All of a sudden, Mr. Wike is holding the ace in this fight. He's now saying, respect the rule of law. But you see, the truth is, Mr. Wike cannot do this without President Tinubu. The buck will stop at the door of the president. Just like it has now shown with the meeting of the Lagos lawmakers yesterday with the president, that everything that happened in Lagos, he knew about it. But the question I keep asking is, you keep emboldening this Mr. Wike. Hope you will not complain when he wants to challenge you with that power you embolden him with. Because we have seen the rise and fall of godfathers. And we also forget that godfathers have godfathers. So we should be careful. It's already on the card. I don't know how Fubara is going to be able to get out of this. Is his fight to fight? Will he be able to fight till the end? I don't know. But with that indication of, if he's impeached, what will happen? Heaven will not fall. It's an indication that might be on the cards. So the drama in Rivers have continued, being aided by Godfather and Babasokwe crazy. But the Godfather that is aiding a Godfather should remember that at some point, Godfathers will also fight. Maybe God the Father will settle them. Ó dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́ti gbọ́ lẹ́nu Rufai, òun náà sì sọ̀rọ̀ Wike agbára ń gùn ní ẹjẹ́ wá lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ ọ̀tá Wike gangan bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ nínú àwọn oníròyìn Dr. Abati lọ́tà rẹ̀ ẹjẹ́ agbọ́n tí Dr. Abati ó sọ ká tó wá lọ sọ́dọ̀ àwọn Ìjọ people níbi tí Fubara ti wá tí Wike ń tẹnu àbùkù bá wípé wọ́n tó bẹ́ ń sìn pé wọ́n bí mẹ́tàlá wọn dá kí wọ́n blow nǹkan kan tàbí kan ju àdó olóró sí gbogbo epo tí Nàìjíríà ń jẹ tó mú ọlá wá fún Nàìjíríà. That President Tinubu's work in terms of how he has intervened in Rivers State is not finished. He has to make sure that there's not a blowout from that region on his head, creating problems for the greater Nigerian polity. What is the third point? Now let's go to the details. Now, as part of this crisis, the president intervened the first time. Then again, the crisis persisted, and then the parties went to court. Then the Supreme Court gave its ruling and said that Governor Fubara should
follow certain conditions. And yesterday, Governor Fubara, coming from the meeting with the president and other stakeholders, governors and other stakeholders who went for iftar with the president of Nigeria, decided to go to the State House of Assembly to present the budget afresh, as had been directed by the Supreme Court. But he met a blocked gate. He was refused entry. And he had said that he had sent a letter asking for a meeting, which was rebuffed. He was also denied entry yesterday. Now, what this means is that despite the president's intervention, second notable intervention, there is an escalation of the crisis in Rivers State, which makes it even more clear that we are going to still have more in terms of conflict and disruption to deal with in that state. Now to the other issues. Now, Wike, who has constituted himself into the ultimate godfather of Rivers State, had a television interview yesterday where he showed very clearly that the war has not ended. In fact, that the jungle has now finally matured in Rivers State, despite the interventions by persons of wisdom and reason that there should be peace and stability in Rivers State. What Wike did yesterday was simply, with regard to Rivers State, to instigate instability in Rivers State. Because he said very clearly, let's deal with just that aspect, that Fubara, if he's impeached, heavens will not fall. The Constitution of Nigeria says, a governor can be impeached on the grounds of gross misconduct. And that gross misconduct is as defined by the House of Assembly. Now, these lawmakers, the 27 Wule faction, Wike faction in Rivers State, they've now been empowered by the Supreme Court of Nigeria, indeed, to proceed ahead and impeach Fubara. If they do it, they also now have the support of their godfather. And that's why for President Tinubu, that state constitutes a problem so that it doesn't become the wild, wild west. Now, two things that Wike said yesterday. He said the Ijaw people are not that important, that they do not even constitute the majority in the south region. Well, that is not true. The Ijaw people, according to the literature that we have read, I stand to be contradicted, constitute the fourth largest ethnic group in Nigeria. So, Minister Wike not being, an academic or somebody who is familiar with the literature, let me be nice, who doesn't understand, what the literature is, can make such statements. It's not an intellectual, it's not an academic. So, you can say that. But the truth of the matter is that the Ijaws constitute a major, a major group in this population, in this Nigerian population. The second thing that he said somebody died, the late statesman Henry Clark. I don't know an Henry Clark that is from the Niger Delta. The Henry Clark that I know, who is a statesman, that he probably was referring to in the context of Pandev, is a man called Edwin Kiagodo Clark. So for Minister Wike to have an interview, and when did Paike Clark die? In less than 2 weeks, he has forgotten his name. So this is the kind of contradiction, the kind of irony that we find, but associated with the Godfatherism problem. What is the way forward? He says that INC and RYC, they are just boasting, they cannot sabotage Nigeria. Anybody, whether a PJ or another group or from Okpobo or wherever, can sabotage Nigeria's economy. We don't want that kind of rhetoric from Rivers State. Nobody should sabotage the Nigerian economy. And the minister, a serving minister of the Federal Republic, saying that, look, anybody has the capacity to sabotage Nigeria from the Niger Delta, I think that should be a wake-up call for President Bola Ahmed Tinubu, who has tried to intervene in this matter. And finally, Dr. George, who is the spokesperson of the Rivers State House of Assembly, made it clear yesterday that they retaliated, more or less, because the governor of the state also has been treating them like they are not important. I think that the major message for the people of Rivers State is that they should not turn their state into a boiling point for the rest of Nigeria, because all of us have a stake in this country and we want Nigeria to be peaceful and stable. ṣé mo sọ fún yín pé àmọ́ òwòrán wọn ṣé rí tán bá mójútó ọ̀rọ̀ Rivers yóò dá nǹkan lẹ̀ Nàìjíríà ṣùgbọ́n àwa ò mọ òwòrán wọn àdúrà wa ní gbà. ó dàbí káàbọ̀ padà ẹjẹ́ àfimọ́ ló ní ti àwọn olúfimọ́ báhùn ní ti Rivers ká mọ̀ bá gbogbo ọjọ́ lórí ìròyìn Rivers, ṣùgbọ́n ẹ mọ̀ bá ń fọkàn bá lọ update bá ṣe ń cast
àmọ́ mo wá fún yín ẹlẹ́ẹ̀kejì nínú ìròyìn tòní à ń lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà lọ́dọ̀ Akpabio àti gbọ́ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti dárúkọ sí ọmọlẹ̀ náà gbogbo wọn sá gbogbo kápọ̀sì wọn ní wọ́n ti wá fọbalé báyìí wọ́n ti ní àwọn ò ní yẹ 6 months suspension tán fún Natasha àwọn ò ní yẹ̀wò mọ́ mo ní kí ló dé wọ́n nígbò tó ti lọ UN tó náà sì ti sọ wípé àwọn ò ní bẹ̀bẹ̀ pé kí UN wá gbèjà rẹ̀ pé ṣùgbọ́n inú àwọn dùn tí UN fáwọn ní benefit of doubt pé ó ti sọ tiẹ̀ pé àwọn ó gbà wọn láàyè náà kàn sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn ti rán èèyàn pé Bobby so ti rí ni mo ti rí jẹ́ káwọn èèyàn gbọ́ àbí Natasha ló sáà ń gbèsè lẹ́yìn ìwọ náà ti ẹ̀ gbọ́ tẹnu wa mọ̀ ni ó dáa ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ á gbọ́ ohun táwọn náà fi fèsì padà fún UN torí UN náà fẹ́ gbọ́rọ̀ lẹ́nu Senate ẹ bá ń tẹ̀sí ilé agbára bá padà dé àṣà tó nílé lórí. That we were referring the petition brought by distinguished Senator Yemi Adaramodu with respect to Senator Natasha's flagrant disobedience to the rules and regulations of this House, of the Senate, was referred to the Senate Committee on Ethics, Privileges, and Public Petitions. In other words, none of us was ever told about any, sexual harassment situation. I want that to be clear. Secondly, I also want to make it clear to the public that the issue before us, as of the time we refer this matter to the Ethics and Privileges Committee, had nothing to do with sexual harassment. And some of the critics who have said this Senate allowed Senator Godfatherism, Akpabio, the President of the Senate, to be a judge in his own cause and to preside over his own matter, need to be told, with all due respect, that the matter before us and on which Senator Godfatherism Akpabio presided over as the President of the Senate had to do with the motion that was referred to the Senate Committee on Ethics, Privileges, and Public Petition. While we appreciate the concern of the public on this matter, I just want to emphasize that it is important that we also seek the understanding of the general public, that we were elected to serve the people, and we are guided, whatever we do in this chamber, we are guided by rules. And these our rules are also drawn pursuant to the Constitution of our country. So it's not a rule of men, it's a rule of law. It's not about some men trying to gang up against a woman or anybody. It's about ensuring that our rules are respected. That is the only way we can guarantee peace, we can guarantee law and order. That is the only way we can have an atmosphere in which we'll be able to do our job and serve the Nigerian people. Again, some of the critics have also said we have no right to even suspend a member of this parliament, of this Senate. Again, I will leave that within the context of jurisprudence, as the courts will always speak to that. But it is very clear on our rules as to how far we can go. And we are not of the opinion that we are in breach of either the Constitution or any of our rules. Again, Section 60 of the Nigerian Constitution confers on this parliament the constitutional right to regulate its own procedure. And Section 1, subsection B of our rules book also makes it clear by reiterating that constitutional authority granted to us by Section 60 of our rule, of the Constitution, giving us the right to regulate our procedure. And suspension, as far as we are concerned, is the only alternative to the kind of anarchy that the nation witnessed in the past, where members of parliament had reasons to shout, to get physically engaged with each other, to engage in acts of violence, to tear each other's clothes, and do all manners of things. We are moving, thank God that we are moved away from that. It also shows that democracy is growing, not sent as it might appear to be. And if there are people who still have issues with whether or not we can even suspend an erring legislator who have refused or who is refusing to work within the rules, I believe again, like I said, it's for the courts to continue to adjudicate, on that, unless the Constitution is amended, taking away the authority for us to regulate our own procedure.
kódà kò tí ì tán o, ẹ tún gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ aṣojú Nàìjíríà ní IPU ní abẹ́ àbúradà UN, ìyẹn ni ẹni tó ṣe agbátẹrù bí Natasha bó ṣe rọ́rọ̀ sọ nínú àjọ UN níjẹta. Ṣùgbọ́n òun náà mọ́ gbàgbé wípé àǹtí Kàfílà náà ọmọ sínẹ́ẹ̀tì náà o, wọn náà ti wá sọ̀rọ̀ sókè báyìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ wa lábọ̀, wọn náà ti gba lẹ́tà látọwọ́ Senate wípé ṣàrántí wípé àwọn fẹnu kò wípé kí Senate náà sọ̀rọ̀. Wọ́n náà ti gba lẹ́tà látọ̀dọ̀ Senate. Gbogbo ohun tí Senate wá sọ gangan nínú lẹ́tà òun náà ààrẹ wọ́n ti mẹ́nu bà á, bọ̀dà Bámidélé ti mẹ́nu bà á. Ṣùgbọ́n àwọn àtẹ̀sínlẹ̀ agbára ní ìsìn torí àǹtí Kàfílà náà wọ́n ka lẹ́tà yẹn jáde fúnra wọn. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ ìyàwó sí atótónu tiwa lé lórí kan tó fi confuse àwọn èèyàn. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbogbo ìbò tán bá ní sọ náà káà náà wá sọ̀rọ̀ lé lórí, àti páwa náà ní a ní advice tá a fẹ́ fún Natasha náà. Èèyàn máa jogun omi ni èèyàn máa jogun jà ní, pàápàá jùlọ tó o bá ti rí wípé ẹgbọ̀rọ̀ ọ̀dọ́ àgùntàn rẹ àárín ìkòkò ló wà, ọmọ yọ ọmọ dọ́gbọ́n tíwọ́ náà ó fi làlùyọ láàrin wọn ni o. Union president 2 days ago, after listening to our colleague, the single Senator Natasha, had to also go by their rule. One, that the issue that she raised was outside of the agenda of the meeting. Number two, having heard her, it will also be important to listen to the other side because they are all guided by rules. And also, let me emphasize that Section 1, Sub 1 of the law establishing the Interparliamentary Union itself makes it clear that membership of IPU shall be on the basis of national parliamentary organization. In other words, there are no individual members. It is parliaments of sovereign nations that are members. ṣẹ́yìn náà ti bọ́ ọgbà tó tónu tí bọ̀dà sẹ́nitọ́ Bámidélé ṣe láti Èkìtì, ẹ̀yin ará Èkìtì ṣe ń gbọ́ o. Lọ́rọ̀ kan náà mẹ́ẹ̀kì kéèsì fúnra wọn, torí ẹ̀lẹ́mí náà ṣe ní àgbà Natasha ní àgbà nímọ̀ràn wípé lórí ọ̀rọ̀ tí ó sì wà wù nílé ìgbìmọ̀ asòfin. Àbọ̀ àgbọ̀rọ̀ lẹ́nu ìkànnù wọn náà tó jókòó pẹ̀lú àǹtí Kàfílà tó jókòó pẹ̀lú wọn. Àwọn gangan ni aṣojú Nàìjíríà ní IPU. Ẹ sì ti gbọ́ Sẹ́nitọ̀ Bámidélé náà tán náà mẹ́nuba IPU pé àjọ tí Natasha rè sábà pé wọ́n lè kọ́ àwọn níṣẹ́ àwọn oníkálukú ló ní rúùlù tiẹ̀. Ṣé kò ní í dá káwa náà ká gba Natasha yànjú pé kó padà lọ ilé ìgbìmọ̀ asòfin kórè sẹ́tù pẹ̀lú wọn lórí ọ̀rọ̀ pósíwàwù. Tán bá sẹ́tù yẹn tán yóò rojú ráàyè gbọ́ ẹjọ́ afẹ́ mọ́ ṣé orí ẹjọ́ tó interest iwájú ní ẹjọ́ sexual harassment yẹn. Ó ń lo interest iwájú yẹn gangan la ní interest inú ẹ̀ jù. Àbí sọ pé kó mẹ́rin jáde ní ìsìn kó fi ẹ̀rí ẹ̀ pamọ́. Ṣùgbọ́n eléyìí tí wọ́n fẹ́ fi pálẹ́nu mọ́ yìí náà ni wípé torí pé kò sí wọ́n ti suspend díẹ̀ fún oṣù mẹ́fà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kó jọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn. Wọ́n ní ká pé wèrè lọ́kọ ìyàwó, èmi ò pé àwọn sẹ́nitọ̀ ń wèrè o. Ṣùgbọ́n òwe mo fi pa kéèyàn lè rọ náà lọ, ó kàn dàbí ẹni tó fẹ́ ṣègbéyàwó ni tó di ìyàwó rẹ̀ mú tó mú un lọ tí wèrè dá wọn lọ́nà dúró tó lóun lọ́kọ ìyàwó. Ṣé ọkọ ìyàwó tó bá ti rí pé ó ti ń gba táìmù òun jù kò ní àìwọ́ lọ́kọ ìyàwó lóòótọ́ kó lè jẹ́ kán ráyè lọ. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu sẹ́nitọ̀ tó rẹpísẹ́ǹtì Nàìjíríà nípa kéèsì Natasha ká tó wá lọ sọ́dọ̀ àwọn obìnrin Ẹdó àti gbogbo bòmí ìta àbáyà lórí ọ̀rọ̀ yìí. The matter. I have received a letter from the Nigerian Senate in my capacity as the chairman of the House Committee on Women Affairs and Social Development of our parliament in Nigeria and the parliamentarian representing Nigeria at this conference. But before I present the position paper of the Senate, I would like to reaffirm that Nigeria's unwavering commitment to the principles of justice cannot be overemphasized, to due process and to the protection of and fundamental human rights. As a nation, we recognize the gravity of sexual harassment and acknowledge the necessity of addressing such allegations with all sense of responsibility. Such allegations demand a thorough, impartial, and transparent investigation. At the same time, we must ensure that fairness is upheld for all individuals involved and that justice is neither predetermined nor one-sided. Nigeria remains firmly committed to upholding women's rights
and combating gender-based violence through strong legal frameworks and institutions. Our parliament and judiciary continue to undergo reforms to strengthen these efforts. The ongoing legislative initiatives seek to address historical imbalances in women's representation in our parliament, including the reserved seats bill and other crucial proposed constitutional amendments aimed at safeguarding the rights and privileges of women. These efforts underscore our commitment to fostering a more inclusive and equitable political space. Throughout my career, I have consistently advocated for human and particularly women's rights. I firmly believe that every individual, regardless of their gender, status, or affiliation, is entitled to justice and fairness. The allegations against the Nigerian Senate and the Senate President, Godfatherism, raised during the IPU conference yesterday have garnered significant attention both within Nigeria and internationally. Senator Natasha has expressed concerns regarding what she perceives as unfair treatment following the presentation of these serious claims. However, it is equally important to acknowledge that the Senate President, in his official capacity, has strongly denied these allegations. In the spirit of transparency and fairness, I now wish to read this letter from the Senate in its entirety, and it is crucial that all perspectives are heard and that all aspects of the situation are duly considered. ẹ jẹ́ farabalẹ̀ gbọ́ o torí èmi náà ò sí atótónu pápápá ní Yorùbá àǹtí ẹ bá tiẹ̀ mú mi ẹ mọ̀jẹ̀ ò sápá yín lórí ọ̀rọ̀ yìí afẹ́kẹ́ sọ̀rọ̀ sókè gan-an ni. Scrutiny. This issue, which remains sub judice, involves multiple elements, including allegations of sexual harassment and potential violations of Senate rules. While it is necessary to engage in introspection and understand any potential connections, these matters must also be considered separately. It is imperative that we uphold the principles of fairness and ensure that no individual is prematurely judged without a transparent and impartial process. Therefore, I call for the following actions: a thorough and unbiased investigation ensuring that all claims and defenses are examined fairly and transparently. Protection of all parties involved, safeguarding the rights of all individuals, and preventing any form of intimidation or retaliation. ẹ wo ẹrẹ́jẹ̀ aláàgùn jìnnà lórí ọ̀rọ̀ gbogbo ohun tó ń sọ náà lẹ ti gbọ́ yẹn lẹ́tà tán kọ bẹ́ẹ̀ náà ti dán lóhùn gbogbo ohun tí wọ́n sọ náà lẹ ti gbọ́ lẹ́nu sẹ́nẹ́tọ̀ Bámidélé òun náà ló wà nù lẹ́tà tán múlẹ̀ àǹtí Kàfáyà lọ́wọ́ ara wọn náà rè head of human kìnnìkan ní committee nínú àwọn senate ní ṣùgbọ́n àwọn náà represent Nàìjíríà ní IPU lábẹ́ àbúradà UN lọ́rọ̀ kan tó ń sọ náà ni wípé ẹ̀sùn tí Natasha gbé wá wípé tó ní wọ́n ń fọwọ́ kíní rẹ̀ ń lójú wọ́n fi ń rẹ̀ nímú wípé wọ́n ló yàtọ̀ ẹ̀sùn méjì ni ìkan ló kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó pariwo ìkejì síta wọ́n lélẹ́yìí tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ gangan ni kí wọ́n mójútó ná yẹn wọ́n ní ká má mójútó méjèèjì náà ṣùgbọ́n wọ́n ní kán yà sọ́tọ̀ọ̀tọ̀ wọ́n lálàkọ́kọ́ ó sì wà wù láàrin àwọn wọ́n nídìí tán ṣe pọ́nìsì ẹ̀ nù pé kó má wàá ṣe arúmọjẹ fún yín ní UN ni ó kó lè yé yín ṣùgbọ́n Natasha ń jẹ́ kó yé wọn ń bẹ̀ wípé ìkan ló fa ìkan ló dìdì sí kan wọ́n rẹ̀ ń jẹ òun ò tí ì sọ̀rọ̀ ṣùgbọ́n lára rírẹ́ jẹ yẹn náà ló mọ̀ ń gbóhùn òkè wípé ẹ wá o ń tó ń fa ìrẹ́jẹ yìí tóun tẹ́ ẹ̀ fi jẹ́ kóun lè sọ̀rọ̀ tẹ́ ẹ fi ń pa máìkì mọ́ ń lẹ́nu tẹ́ ẹ ní kó mọ́ jókòó sáàyè ìhun ó náà ni pé arákùnrin torí pé òun ò gbà fún ni o ṣé ẹ rí pé wọ́n ti fẹ́ da lúpọ̀ wọn sápàtà torí pé òun ò gbà fún ni o bá tiẹ̀ wà ní ó da kán gbọ́ ọ̀rọ̀ Natasha ká tiẹ̀ sọ wípé òun náà gbà tó lọ kò sọ̀rọ̀ pé wọ́n tiẹ̀ suspend òun ìbá dáa wọ́n suspend òun wọ́n gba kínní lọ́wọ́ kò yẹ kó tiẹ̀ lọ ọbẹ̀ lọ sọ ń tèmi ọ̀rọ̀ ti sexual harassment yẹn ló yẹ kó lọ sọ ń bẹ̀ n tó yẹ kò yẹ kó da méjèèjì pọ̀ lóòótọ́ n tó yẹ kó lọ sọ ní UN nìyẹn kó fi ọ̀rọ̀ pé wọ́n léun ní ilé ìgbìmọ̀ asòfin torí pé bí yẹn ti wà ń kóòtù torí ẹ̀ mo ṣe mẹ́nu bà lánàá pé ṣé kóòtù gan wò ní wọ́n ní sọ pé nígbà tó sì ti gbẹ́jọ́ lọ sí outside ìtumọ̀ ẹ̀ náà ni pé òun sọ fún apá àlè dá ẹjọ́ rẹ̀ òun sọ̀kò ọ̀rọ̀ sí àánú méjì lẹ́jọ́ yìí ó yẹ kó jẹ́ kó dúró ní gedegbe lọ́tọ̀ọ̀tọ̀ ni ó sì dá lẹ́gbìmọ̀ asòfin hàn lọ́mẹ́ka wọ́n ti fọwọ́ ara wọn yà lọ́tọ̀ọ̀tọ̀ gbogbo àná la sì mọ̀ ṣùgbọ́n
ń tàwa tún mọ̀ jù ni wípé ìdí tí Natasha fi pariwo síta ni wípé nǹkan kan wà tẹ́ ẹ̀ mọ̀ o ṣùgbọ́n àwọn kọ́ wọn láwọn ò ní í jópọ̀ ó dà bàbá tiẹ̀ wá jópọ̀ Natasha bó bá sí ẹ̀bẹ̀ ni tán fẹ́ kó bẹ̀ lọ́jọ́ gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn nígbà tí ìsọ̀rọ̀ ti harassment náà ní òwò abẹ́bẹ̀ fún ọ̀rọ̀ sọ̀rọ̀ mi ń yé ẹ jẹ́ àmọ́ ńlá o bàbá ń sunkún àmọ́ ríran o wọ́n ní o sì wà wò ó ti ẹ̀jẹ̀ pé bóyá ara àkànrapọ̀ tó àṣírí wọn náà ló ń kan wọn lára tán fi gbogbo wa la mọ̀ yún ṣùgbọ́n ìwọ náà tẹ̀lé òfin wọn mo mẹ́ẹ̀ẹ́nu òfin ẹ má bínú o kò yẹ kí n náwó nígbà tí mo náwó kò yẹ kí n sọ̀rọ̀ nígbà tẹ́ pa máìkà kò yẹ kí n jókòó síbi tí ẹni kí n mọ́ jókòó sí ó dẹ̀ má bínú simple as ABC wọ́n sàní o wá bẹ̀bẹ̀ lórí pé o fẹ̀sùn kàn wọ́n pé kó o dákẹ́ kó o dáalé kó o mọ́ sọ̀rọ̀ mọ́ yún kọ́ so that tẹ́ ẹ bá ti yanjú ọ̀rọ̀ síwáwù abẹ́ síwáwù tó padà sílé ìgbìmọ̀ asòfin ó wà á lè rèésì ẹ̀sùn lòdì sí wọn. n ti kan wọ́n lára ni wípé ńgbà táwọn ń bọ́ ọ wí lórí ọ̀rọ̀ pé ò jókòó síbì kan ìgbà náà ló wá tó mọ̀ pọ́n ara sí ẹ ṣùgbọ́n àwọn ò mọ̀ wípé ara ti ń kàn sínú tó ń fi pamọ́ ló jẹ́ kó wá síwáwù pé torí bí ó ṣe mọ̀ rí inú ẹni tán bá ti ń fi nǹkan lọ náà tí ó gbà fún yàn lábẹ́lẹ̀ tí ó sì sí ojú gbogbo àwọn yòókù ń bẹ̀ kò ní yé wọn ìdí tí ọ̀gá wọn fi ń síwáwù sí Natasha nígbà tí Natasha sì ti wá sọ báyìí bí ìgbà tó jẹ́ wípé ó fẹ́ mọ̀ kó bọ́gà wọn ló sì rí lójú wọn tí wọn náà bá wá fẹ́ ja ìjà yìí tí ì ṣe ìjà afọ́jú torí ìjà afọ́jú ṣòro ó jà o kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fọ́jú tó kó di ìhámọ́ra ogun wọ̀ bẹ́jọ́ ìṣerí gangan rèé jẹ́ ń wá sọ gan kó lè yé wa ṣé ẹ rí tí afọ́jú tó ní bọ́ǹbù tó ní àdó olóró tó ní ìbọn tó ní ọkọ̀ tó ládàá tó bá fẹ́ bá ẹni tó lójú kan jà ó tiẹ̀ ń jẹ́ olójú kan gan ṣùgbọ́n tó jẹ́ pé ẹni tó ní gbogbo nǹkan ogun yẹn ó fọ́ ojú méjèèjì tẹ́ni tó ní ojú kan kó mọ̀ ní nǹkan ogun rárá ẹni tó ní ojú kan òun ìní rẹ̀ o ẹni iṣẹ́ àwò torí ẹni tó fọ́jú òní mọ ibi tí olójú kan wà ó sì lè ṣera rẹ̀ léṣe ó lè jáde olóró síbi tó ń gangan fúnra rẹ̀ wá olójú kan tí ó fi destroy ara rẹ̀ olójú kan ó mọ̀ sá fún ni yóò mọ̀ sá pamọ́ fún ni yóò ti rí ibi tó nawọ́ sí tó fẹ́ ju àdó olóró sí yóò sá kó mbẹ́ kò ní tètè rí ẹ̀rẹ́rìn bó ṣe rí inú ìjà olójú kan àtàfọ́jú ó ti fẹ́ di bẹ́ẹ̀ o kí Natasha mọ́ bá di afọ́jú tó di ìhámọ́ra ogun wọ̀ kó náà lajú kan kó rè bẹ̀ wọ́n lórí ọ̀rọ̀ mo sì wà wúlò tó dáa mo gbà fún yín kó tó di pé wọ́n tiẹ̀ wà mọ́ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ lẹ́tọ̀ọ́ láti suspend mi ṣe kìíní kan ó tiẹ̀ kọ́kọ́ wà nínú ilé yẹn náà lọ́dọ̀ wọn kò yẹ kó gbà kan suspend òun ṣé bẹ́ẹ̀ ni ó dáa apẹ̀wèrè yín lọ́kọ̀ ìyàwó ẹ jẹ́ arọ́ náà lọ àjọgẹ̀dẹ̀ sọ́bọ̀ yín mi ń pòwe ń tèmi ní okòwò mi ò bí èèyàn kankan wí o at the end of the day yóò lè rí ààyè present ọ̀rọ̀ tá a wà gangan ní interest inú ẹ̀ ìgbà tó ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ́ra rẹ̀ lọ́wọ́ ni ẹ jẹ́ wá kó ń bẹ̀ ká wá dé ọ̀dọ̀ àwọn obìnrin tán náà ti dìde báyìí tó sì ní ẹ̀yìn rẹ̀ náà wà pé àwọn fọwọ́ tì lẹ́yìn àní pẹ́ńbẹ̀. The voice of injustice and fair play in handling the Natasha's issue. Both named as advocates and champions of the voices of the masses stand firmly on the side of the law and equity, and as much condemn the perceived behavior of the 10th National Assembly and the alleged cases of sexual harassment against Senator Natasha Akpoti and her subsequent suspension from the National Senate, Nigeria Senate, Reports indicate that Senator Akpoti filed a petition accusing the Senate President, Godswill Akpabio. Instead of addressing these serious allegations fairly and transparently, the Senate unexpectedly suspended her for 6 months for alleged breach of Senate rules and ethics. These actions appears to be a blatant attempt to silence and dismay the allegation of sexual harassment without due process. ó náà lẹ ti gbọ́ yẹn o hàn náà ti jẹ́ UN lábọ̀ o ń tán sọ́ńbẹ̀ náà ni wípé àwọn ò torí sexual harassment lé fún Natasha and suspension pé torí ó sì wà o nílé ìgbìmọ̀ asòfin súnmọ́ ẹ̀mọ́ bá nìdé o ibi tá a ti fún Natasha ní a piece of advice látọ̀dọ̀ wa náà rí o nítorí àwa náà ń dúró de bó ti ẹ̀jẹ̀ wípé ẹ̀yin olódodo làwa àtìlẹ́yìn kankan nu wọn ṣùgbọ́n ẹ̀yin ẹni tó bá sòdodo làá ṣùgbọ́n torí pé Natasha ló fi ẹ̀sùn kan Akpabio náà sì gbà láàyè
ṣùgbọ́n àwa náà wá ń pe àkíyèsí Natasha sí báyìí, Natasha on behalf of gbogbo ilé ẹ̀mẹ́ta lápè ọ́ àní bí ọpẹ́ ẹ̀mẹ́lò lápè ọ́ àmọ̀ pẹ́ ẹ̀mẹ́ta ni àbọ̀rọ̀ lásán ọmọ láàbí tó bá dénú ẹ̀ yóò dò dídí o mọ̀jẹ̀ kan jàre rẹ o mọ̀jàmọ̀sálà máa fi kanjú lójú ogun so orí bó ti ẹ̀jẹ̀ páwọn èèyàn ti ń jáde à ń bọ̀ ń bẹ̀ tóun ti jáde ọmọ olódòdẹ fọ́sùn olódòdẹ ó ti jáde bẹ́ẹ̀ náà ni òun lè máa pera rẹ̀ bẹ́ẹ̀ o lórí ẹ̀ lánàá sí ń pè bẹ́ẹ̀ kẹ́ mọ́ nìyí ṣé olódòdẹ sọ fún ọ pé òun bí fọ́sùn míì síta bẹ́ẹ̀ náà làwọn obìnrin Ẹdó àwọn akíkanjú obìnrin sọ pé ẹ wo bí tí àwọn ará bí fẹ́ yí ọ̀rọ̀ sí bó ti ẹ̀jẹ̀ pé at the end of the day àwọn náà forí kó àwọn náà pòjò àwọn náà forí kó òjò wọn ìlú lọ́rọ̀ wọn wọ́n ní àwọn ò torí sexual harassment suspend Natasha wọ́n nítorí pé ó síwàwò nílé ìgbìmọ̀ asòfin torí ẹ̀ ni wọ́n ṣe gbà láàyè torí ẹ̀ náà ti tètè suspend ẹ̀ ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n fi silent ẹ̀ ṣùgbọ́n kó tó bọ́ sórí tí ò bá ìbọ̀ sórí torí wọ́n ní àwọn ò ní reverse 6 months yẹn Natasha ò bá bẹ̀bẹ̀ ẹni kí ló dé tí mo sọ bẹ́ẹ̀ kì í ṣe lórí ẹ̀sùn àwọn náà ti fẹnu ara wọn sọ kì í ṣe lórí ẹ̀sùn harassment ni wọ́n ṣe suspend díẹ̀ ṣùgbọ́n wọ́n tètè suspend díẹ̀ láti fi bò lẹ́nu ṣùgbọ́n kó mọ́ bá àgbà kan gbóhùn lẹ́nu lórí ọ̀rọ̀ pé ó sì wà wù ṣé bá ló sì wà wù lé ìgbìmọ̀ asòfin ìbá bẹ̀ wọ́n yà ẹ má bínú kó mọ́ bá wọn ṣagídí kó mọ́ bá wọn jàǹ pátá ìbá bẹ̀ wọ́n pé ó dá ẹ má bínú kan filẹ̀ kó sẹ́ wà rójú ráàyè pírẹsẹ̀ntì harassment yẹn gangan ọmọ àlè ní òrìnú tí ò ní bí o inú ló ń bí o so wọ́n bá ń sunkún wọ́n láàmọ́ ríran orí ẹ̀ mo ṣe pòwe mọ̀jàmọ̀sálà máa kíkanjú bó o bá jáde ẹ̀ ó sùn díẹ̀ bó o bá jáde ẹ̀ ó sùn díẹ̀ bẹ̀ wọ́n kì í ṣe lórí ọ̀rọ̀ harassment ló ṣe ń bẹ̀ wọ́n fún kì í ṣe pé láti ṣùgbọ́n kán lè mú ọ pírẹsẹ̀ntì kéèsì rẹ nílé ìgbìmọ̀ asòfin bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé lórí ọ̀rọ̀ ó sì wà wì náà ó ní Natasha fi gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ kìí ṣe lórí harassment ní Nàìjíríà Natasha gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wọnú ara wọn ni torí àwọn kan ń bú pé kí ló dé tó ń pa gbogbo ẹ̀ papọ̀ pé ṣebí torí ó sì wà wù ní kí ló dé tó wá mẹ́nu lé harassment ní táwọn yẹn òye tí ò yé àwọn yẹn ni wípé wọ́n ń fìtínà ẹ̀ ara harassment wọ́n ní romi tó ń jó onílù ẹ̀ wà abẹ́ omi tó ń lùlù fún gbogbo ohun tó fa ìsìwàwù ẹ̀ lé ìgbìmọ̀ asòfin òun náà ni táwa ò mọ̀ sí tẹ́lẹ̀ kò kú sẹ́ni tó mọ̀ pọ̀n ara sí ara wọn kó sẹ́ni tó mọ̀ nítorí ẹ̀ ni wọ́n ṣe kọ́kọ́ wá play fọ́nrán ìkíni àwa ìfarí apákandápákan sí àwọn tó gbèsè lẹ́yìn náà àwọn ló lónìí eégún tàwọn ti jó báyìí yóò wà wòran ni lónìí ṣùgbọ́n tàwọn ti Natasha ló lónìí báyìí ẹ bá ń tẹ fọ́nrán arákùnrin kan sí èmi náà ti rí fọ́nrán yìí rí ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀ níbi tó ti ń stẹ́ẹ̀tì mọ̀ wípé Akpabio ti ń fìtínà àwọn kì í sóbìnrin nìkan l'Akpabio ń fìtínà nílé ìgbìmọ̀ asòfin ó ti ń pa àwọn èèyàn lẹ́nu mọ́ ti pẹ́ ṣùgbọ́n arákùnrin tó jẹ́ sínétọ̀ ó gbẹ́rẹ́ ojú ẹ̀ ó sọ̀rọ̀ sí pé ta ni ọ́ wọ́n jọ ní àwọn wá síbí ni ibi ló dé táwọn fún ọ ní advantage tó fi jẹ́ senate president pé anybody inú àwọn ló lè di senate president pé kí ló wá dé tó ń fọwọ́ lálẹ́ fáwọn àwọn ò fẹ́ sọ̀rọ̀ wàá mọ̀ ti máìkì máwọn wàá mọ̀ pa wọn lẹ́nu mọ́ ẹni tó bá ti láìkì báyìí ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ wà á mọ̀ túnmọ̀ tí Natasha ń sọ tó fi lè ṣe báyìí fún ọkùnrin à ń bèlebèle obìnrin tó tún fẹ́ tán fẹ̀sùn kàn pó fẹ́ bá sùn ẹ wá wo ohun tí ó sì fún ẹ bá ń tẹ̀sí ká kó gbòjá lórí ọ̀rọ̀ Natasha sódùn mọ́ yín. Are we your slaves? The way you were elected was the way you were elected. Are we your slaves? How if you can suspend me here? Are we your slaves? Every time you keep on picking leadership for us. We are not your slaves. Whether you like it or not, the way you were elected was the way we were elected. We are not your slaves. The way you were elected was the way we were elected. How if you can suspend me? You have done your worst, Mr. President. What do you mean by that? You have done your worst. You have done your worst. You have put us to the wall. Yes, we'll start with that. Meaning what? Meaning what? Meaning what? Meaning what? It's unfair. It's unfair. It's not about me, it's not about any person. It's about the institution of Senate. Thank you, sir. Meaning what? Every time you finish tomorrow.
mẹ́tò ọlọ́run ó bá wa tó kò sẹ́yìn kankan tó mọ̀ tó lórí ẹ̀rẹ́ bá kí mi pé ẹ kú ètò èmi ìdáhùn ọlọ́run ní bá wa tó bí àwa ń dàrú ni ṣùgbọ́n ọlọ́run ní máa jẹ́ kó bọ́ sí títò ẹ̀rí bá ṣe mú ń pèlè bá ṣe mú ọ̀rọ̀ ń jábọ́ àṣẹ ń tẹ̀lé kì í sáwa náà ọlọ́run ní adágbó ọpẹ́ àti ògo padà sọ́dọ̀ ọlọ́run tí òjò sú àti òjò rẹ̀ wá. ó wá ní báyìí ẹja lọ sínú ìròyìn tí ó mọ kan ìròyìn arábìnrin tí ó lòun kọ́lé ṣé 300 million 500 million ní tó lọ give testimony ṣọ́ọ̀ṣì alàgbà kan tí ṣòwò rẹ̀ gbéná wojú ẹ̀ wípé mírèkù òfo mírèkù rọ́ ni wọ́n ń ṣe káàkiri wọ́n ní wọ́n ti mú arábìnrin bẹ́ẹ̀ náà sì ni ó ti wá pohùn dà ó ti yí ọ̀rọ̀ ẹ̀gbọ́n tó sọ sí lóòótọ́ ni ó ní ìgbàgbọ́ lòun fi ń sọ̀rọ̀ ó lòun ò sọ pé òun ti ní ilé yẹn ó ní ìgbàgbọ́ nú ẹ̀mí lòun ti ń sọ ibi tán yí ọ̀rọ̀ sí rèé o ṣé ní tí wọ́n ní kó wá sọ nílé ẹjọ́ rèé àwọn náà mú àwọn náà kọ́ ní tí ó sọ. What happened before the testimony and what happened during the testimony? Yeah, before the testimony, I went for inspection of the house, which we are processing to get. Then I made the acted there. Then they told me they processed the full details of the place. I told them I'm coming back. Then I use it as a testimony, claiming it that I will get it, full assured that I will get it. That's it. And the next action taken is the barrister, people coming, saying that it's arranged. Nobody arranged anything with me. Okay. Nobody, I didn't discuss anything with anybody. So are you saying that you did this testimony as an act of faith? Faith. Yeah. You did I did the testimony out of faith, claiming that I will surely get it. That's all happened. Okay, so see, we all watched this testimony. Yeah. You said that I said it's an evidence that I'm claiming it. That's what happened. Okay, because in the testimony you said that this is my evidence. That's what I said there. When this started trending, yeah. And you were reached out to confirm if it was truly your house. Yeah. What happened when you were reached out to, and what did you say to when I reached out, I videoed the place. I told the person in charge there that we are coming back for it, that we will pay for it. That's it. That's what happened. What did you tell them before you went to the place to record again as a confirmation? Who were those that reached out to you? The person in charge of the place, the actor, the engineer that was there. That's the person that was reached out, and we discussed. Yeah. Sorry, sir. Just one more. That's all that happened. That's all that happened. That's all that. Nobody arranged anything with me. I didn't collect dime with anybody. I can never. That's my Zion is my church, and it will remain my ministry forever. Nobody arranged. I didn't collect anything from anybody. These are the two things that happened in that place. People are talking. All the talking is not. I'm not involved in that talk. Okay. So now, who arrested you? Who arrested you? Is it the ex-state people? I don't know. Who made you come to court? Who brought you to court? The person that made me say is a barrister. I don't. Ó dà báyìí ẹjẹ́ wa lọ sínú ìròyìn tí wọ́n mọ̀ tán àdọ́dọ̀ Minister for Livestock níbi tó ti ń sọ pé ẹyí jẹ pọ̀nmọ́ mọ́ mo ní táwọn ará Ìjẹ̀bú bá mú ọ wò wọ́n bá sọ ẹ̀wẹ̀ so ó rè é pokùnso tó o bá gbé pọ̀nmọ́ Ìjẹ̀bú àwa tá a wà lábúrò ọdún gan àlefi sí mo láìkẹ́ ẹ̀jú pọ̀nmọ́ funfun lọ ṣùgbọ́n wọ́n ní kò wá hygienic wọ́n ní wọ́n ṣe ń finá jó yẹn mo ní pọ̀nmọ́ Ìjẹ̀bú tá a ti ń jẹ tipẹ́tipẹ́ tí ò sì fa nǹkan kan tí ò fa jẹjẹrẹ tí ò fa anything èyí lẹ́mọ̀ tẹ́ ń jẹ oúnjẹ ẹ̀ ṣe ṣáwà fi pọ̀nmọ́ Ìjẹ̀bú wé oúnjẹ GMO tẹ́ ń jẹ kiri ṣe pọ̀nmọ́ Ìjẹ̀bú jẹ GMO lójú yín kò ní benefit kankan awọ lásán ẹjẹ́ àgbọ́ lẹ́nu mínísítà ó láwọ táwọn fi ń ṣe bàtà táwọn fi ń ṣe aṣọ táwọn fi ń ṣe lẹ́dà báàgì ó lòun lẹ̀ ń kó mi ó ní kò ẹ bá ń tẹ̀sí ilé agbára. Skin collection, you need a central animal processing unit. And what I mean by this is to make sure that all slaughter processes are done at designated areas that are called abattoirs. And these are modern, they are hygienic, they have the operational standards that assures all meat eaters in this country of hygienic meat under control conditions. And when you do that, all the byproducts from the slaughtered animals are now aggregated, including the hide and skin you are talking about. Yes, you can only do that when you have this controlled environment. But of course, in the villages and countryside, you need to also create what we call SCC, skin collection centers. And that will involve getting young boys and girls who are now brought into the ecosystem to go around and collect all hides and skins that are processed in the countryside and then aggregated at centers. And that can finally be collected and be semi-processed. Value can be added.
And then you can now talk about the quantum of money that Mr. President talked about. By our estimation, that industry can employ almost 700,000 Nigerians, and by value, our order of estimation about 23 billion naira. Now, we are not there yet because of certain incidences. Number one, if I tell you now, we are eating shoes, we are eating bags, we are eating belts, etc., etc. Somebody begin to wonder, why do you say I'm eating my shoes? I'm eating my bags, I'm eating my belts. Of course, these are hides and skins that we are eating. And these are the raw materials for making shoes, bags, and belts. Ó dáwọn káàbọ̀ parí lè tá a mọ̀ fi ṣe kò kárí àlùwàlà tá a mọ̀ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí. Ó ní ti bàbá Ọbásanjọ́ o níbi tán ti gbóhùn sókè tán ti ń tẹnu àbùkù lu ìjọba Tinubu pàápàá jùlọ lórí títì Lagos-Calabar. Mo ní kí ni títì Lagos-Calabar tún fi ṣe yín ebe yìí náà ṣe oríṣiríṣi títì ńgbà tẹ́ wà lórí ìjọba. Wọ́n ní Bobby mọ́ tí ẹ̀jẹ̀ kí wọ́n fún àwọn lọ́rọ̀ sọ pé àwọn lè mẹ́hẹ láwọn ibì kan ṣùgbọ́n tí Tinubu yìí wọ́n ní ìwà olè làwọn rí. Mo ní wọ́n ní lóòótọ́ ni wọ́n ní kó wá máa wọn ní ó dá àjíṣẹ́ ẹ̀yìn. Wọ́n ní it is my turn to chop. Wọ́n ní orúkọ mi tó yẹ kán mọ̀ pé Tinubu nìyẹn pé ìtumọ̀ èmi ló kàn nìyẹn pé èmi ló kù tí mo fẹ́ kó jẹ wọ̀mùwọ̀mù. Mo ní kí ló dé fi sọ bẹ́ẹ̀. Bàbá Ọbásanjọ́ ló ń tẹnu àbùkù lu ìjọba ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ títì Lagos to Calabar o. Ààrẹ ìjẹta àbíjẹrin ni Olúṣẹ́gun Ọbásanjọ́ àwọn náà ṣe tiẹ̀ o ṣùgbọ́n ó ń ká wọn lára bí Tinubu ṣe ń ṣe tiẹ̀ báyìí. Wọ́n fẹ́ràn àbùkù bá Lagos-Calabar coastal highway project tí wọ́n ní wọ́n ná 15.6 trillion pé iná àpà àti iná àti kówó jẹ ni pápọ̀ ara wọn náà ń kó owó yẹn sí. Ó tẹnu àbùkù lu ìjọba ààrẹ Tinubu fún níná 21 billion naira lórí ilé igbákejì rẹ̀ Vice President Kashim Shettima Ndama boot. Ó ní ìwà láti fi kówó jẹ ni àti pé ìwà ìbìkítà sí ìyà tó ń jẹ àwọn aráàlú pé kì í sáàpò yìí ló yẹ kan nọrọ ẹ̀. Ó ní misplaced priority ni. Mo lè ìbúlẹ̀ sọ nínú ìwé mi ìtàn kọ ni o nígbà tó ń ṣe 88 years birthday wọn. Ó ní Minister of Works David Umahi sọ fáwọn ọmọ Nàìjíríà pé 700 kilometre Lagos-Calabar coastal highway ó ló gbà tó 4.393 billion naira per kilometre. Wọ́n sì máa ṣe 700 kilometre ẹ sì ná 4.3 billion naira lórí kìlómítà kan. Títì ìkílẹ̀ ń ṣe láìṣe títì paradise 4.3 billion naira. Ó kù díẹ̀ kò pé 5 billion naira tí mìíràn ń dà tán ló tán fẹ̀sùn kan kó fi ra mọ́tò fún gbogbo ọmọ ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́. Mélòó ni wọ́n? Ó ra jíìpù 2025 kọ̀ọ̀kan fún wọn. A jẹ́ wípé ojú ọ̀nà ẹyọ kan 1 kilometre ó ra jíìpù irú ilé ìtàn rà fún ọmọ ilé ìgbìmọ̀ asòfin 1 kilometre náà ẹ̀sìn fẹ́ ṣe 700 kilometre. Ó wá sọ ó tẹ̀wájú wípé ìnákúnà iná àpà ni àti wípé ó ní tẹ́lẹ̀ ńkọ́ kí lẹ̀ expect nínú ìnákúnà bẹ́ẹ̀ nígbà tó jẹ́ wípé ẹni mímọ̀ Tinubu award contract fún pé ó kò gbé síta fún public and private partnership. Ó ní owó tó tó 1.6 trillion naira ni wọ́n ti ná lórí abala ìpínlẹ̀ tí Jésù file ilé Jésù kan ló fi lé ilé lẹ́wọ̀. Wọ́n láàrin Tinubu ló fi ìpínlẹ̀ Lagos-Calabar coastal road ilé lẹ́wọ̀ 1.6 trillion naira fún abala ti ìpínlẹ̀ ìtàn pè ní pilot section tó rọrùn láti Èkó Atlantic lọ sí Lekki Deep Sea. Wọ́n ní ìyẹn lásán ló gba 1.6 trillion naira. Mo wá níta ni bàbá Ọbásanjọ́ ń fẹjọ́ sùn. Wọ́n lé àwọn ọmọ Nàìjíríà mú ní dey play nígbàtí ẹ̀yìn jẹ ti gbogbo owó fídì nation kọ́ gbogbo ilẹ̀ ní lọ́wọ́ ẹ̀dì ẹrú torí ẹ̀ ààrẹ Tinubu lè mọ́ dá yín lóhùn ṣùgbọ́n wọ́n bá dán lóhùn àmọ́ mú àfihàn àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ èsì ti presidency fún wọn. Ó dáa ní ìkórìtà táti mọ́ ọkọrin ó dòwúrọ̀ kí a súré kí àǹgẹ́lì Olúwa sọ gbogbo wa láyọ̀ láyọ̀ láńlọ́lé àti ńlọlé náà àti palẹ̀mọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o torí ẹ̀ gbogbo òròyìn tẹ́ ń gbọ́ yìí yóò mọ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún yín yóò sì mọ̀ fún yín conviction yóò mọ̀ fún yín ní ìjẹ́rìí òdodo àti òtítọ́ wípé òmìnira tẹ́ ẹ dúró tìǹtì ń gangan lọ́nà àbáyọ o. A kàn ń so gbogbo ilé ìròyìn gan ó ń fìdí ẹ̀ múlẹ̀ wípé
àwa la wà on the right path. Ẹ má jẹ́ kí èèyàn kankan fi dúdú gba funfun lọ́wọ́ yín o, torí ẹ̀ la ṣe ń tú wọn ta káwọn ọmọ Nàìjíríà lè rí àwọn tán tí ìnígbàgbọ́ nínú òmìnira sàn án kán lè tètè ronúpìwàdà, torí n tó ṣẹlẹ̀ ní Oǹdó yóò kọ́ àwọn ará Oǹdó lọ́gbọ́n gan-an ni. Ó dá ìbá orin náà ní ibà tí wọ́n lé bẹ̀rẹ̀ ìrànà ibà sáwọn olè ibà ọ̀pàpà paradà àyà paradà ó dọ̀gá rẹ̀ paradà ó dà rẹ̀. Èmi náà ní ibà ìfẹ́sowápọ̀, ibà fayọ̀ pọ̀ tiẹ̀, ibà ayọ̀ míkún. Ẹ tún lè pè mí ní ibà ìrànà, ibà gbẹ̀mí débẹ̀ gangan, ibà kanjú abẹ́ ń kò sísọ lójú eégún. Èmi náà ní ibà rìn gìnìgìnì tí kúmíyá ti kúyù, rìn gìnìgìnì tí kúmí. Mo lérò pé mo ti rìn gìnìgìnì, mo sì láìkí bẹ́ẹ̀ sí gbára alẹ́. Èmi náà wà wọnú comment section lọ, wọ́n gbára alẹ́ fún yín. Ẹ rìn gìnìgìnì pẹ̀lú àwọn kọ́mẹ́ǹtì yín. Bẹ́ẹ̀ náà ní kẹ́sì mọ́ bá a tẹ love, ẹ mọ́ bá a tẹ like, ẹ bá a pin náà kó kálé kó kákó. Áfírí pàdé lọ́la láti ọlọ́run bá kéde fún Yorùbá Nation káfàtà yín náà ní o. Ire lójú owó rí ire káàbìtì. Ọ̀sẹ̀ yóò san wá, yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Ó dọ̀la.